èèyàn lè ṣe tí èèyàn ní for example wọ́n lè sọ pé okay o mo ti tó o mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ebi ò pa mí I don't want all this. bí a kẹ́ change the mic yìí kẹ́ gbé ìkọ́lé ìpínlẹ̀ àdọ́là because bí ẹnu wọn sápò bẹ́ẹ̀ dẹ̀ ń rí ẹ̀dá ń wò. I don't pay ìfẹ́ nǹkan mi o gbogbo owó tẹ́ fẹ́ fún ẹ ṣeun pé gbogbo owó tẹ́ fẹ́ fún mi o nǹkan kan ẹ má wọrí ẹ jẹ́ kí n mọ náwó ara mi ẹ mọ àwọn tí wọ́n tún ń béèrè lọ́wọ́ mi. tẹ́ bá lè jẹ́ kí lè súnmọ́ pásítọ̀ díẹ̀. àwọn tí wọ́n máa ń béèrè lọ́wọ́. odidi speaker ni èlò méjèèjì sà síjọ́ ìṣẹ̀lẹ̀ ẹ̀yìn speaker. Yorùbá ìmọ̀ bí wọ́n ti rọrọ̀ yẹn wọ́n ní wọ́n ti kọ́ lẹ́yìn kún ìmọ̀ bí wọ́n ti rí i. tó bá pé méjì kọ́ sáà sì lè jẹ mọ́tò. kó sá funfun kó sì lè gẹ́ràn jẹ tàbí nǹkan míì ṣe gẹ́jẹ̀ so bó ṣe rí nìyẹn. ṣe rí àwọn kankan wà tí wọ́n bà mọ́tò jẹ́ ó wà spiritual. ẹ máa tó mo mọ ibi tẹ́ ẹ lọ sí kọ́. mechanically technically kò approved. But that lay in another way. èèyàn lè. mọ́tò téèyàn bá fi jẹ́ pé nílá lèèyàn fi ń gbé gbogbo gbà téèyàn tún. èmi tẹ rò bí tí mo rò bí nǹkan tí wọ́n bẹ́ẹ̀ máa ń bà mọ́tò. èmi tẹ lérò pé ẹni tó bá ṣàánú làánú náà wọ́n ọwọ́ tó. ara àánú kọ́ ni. ibi tẹ́ ẹ lọ kọ́ yé mi. kí ló ń bà mọ́tò yín jẹ́. well ọjọ́ kan náà lẹ́yìn àti pásítọ̀ jọ gbà mọ́tò. sincerely speaking kí ló bà mọ́tò yín jẹ́. ṣẹ́rí n tó fà á nì mi gbọ́ràn mo dẹ̀ tún gbọ́ràn. ṣẹ́rí mo jẹ́ dákan mo máa fi mútọ̀ mi ṣe school run o tí n bá jáde báyìí àwọn ọmọ tí n bá pàdé lẹ́pọ̀ máa gbé wọn lọ sí school fa there was a time somebody asked me pé wá so n fi kí ní ṣe school run ó mọ mi la then two ṣẹ́rí mo discover nǹkan kan ike bó jẹ́ ṣe pé ṣé kí n sọ pé bóyá I was so inactive about that thing. Anybody bá dé jọ nípa ẹ̀ẹ́dẹ́kun ọba àgùnmọ̀ mọ̀ fẹ́ I give you the key. ẹgbẹ́ wọn ti kí ìwé dé lọ́wọ́. Sincerely speaking. But níwájú Ọlọ́run out of the 2 or 3 tó máa ń gbà wọ́n máa ń ṣe o wọ́n máa ń ṣe but later every day I pass at Old Ife Road I saw it. Old Ife Road at mechanic shops kìí ṣe ti fẹ́ balọ̀lá. èmi gan mọ ibi tó wà Láìdé nìkan ló lè sọ ibi tó wà Láìdé mo sọ àbí Láìdé nìkan ló lè sọ mọ́tò yín wà. Sincerely èmi gan mọ ibi tó wà. bóyá bí ó wà gan-an. Láì tí n bá rí Láìdé sì tó bá ó lè gbà pé ó di fẹ́ Láìdé nìkan ló mọ òun ló he took it upon himself pé ó like ibi òun nìkan ló honestly. ó fẹ́ báyìí tó ṣe àbó gba mọ́tò lọ yín. kò gbà lọ́wọ́ mi. Jésù ọkọ̀ ọjọ́. ìrísí mo sọ pé kò gbà ní pé. ẹ wo àkàlẹ́ máa ṣe sókàn wa ara àta o ẹ já sókàn wa tiwa náà o. ó ti yá. nígbà fẹ́ Balọ́lá ní problem sáà ní bá a sọ̀fẹ́. ẹ ṣe ok ẹ mọ̀ gbọ́ ó máa ń lò and he has been so good about it. tí ó bá rí nǹkan báyọ̀ the same thing tó dé Falọ́lá then lẹ́gbẹ̀gbẹ̀ before kò tó pé òun náà gẹ̀ẹ́tì mọ́tò rẹ̀ all of them kò sẹ́ni tó béèrè tó ṣe pé mi kì í fún but to some extent mo rí i pé ó ti kémi nìkan ìyẹn ló wá dùn Láìdé pé òde láì wọ́n ṣe mọ́tò yìí o. ó pé gbogbo àwọn èèyàn lò nígbà tó wá dẹnu kọlẹ̀ ó wá ní ó wá sẹ́ni bọ́ọ̀dì tó wá ní òkè ó ní ẹ má wọrí ó wá gbé láti ilé sincerely and he has been a very nice person ó nìkan ló mọ̀ nígbà tó ó ní wọ́n tún palẹ̀ gan tó ń wò pé wọ́n rà pọ̀ ó wá sọ mi ó ní wọ́n ti tọwọ́ bọ bí o ó mọ̀ pé mi ì láwọn pẹ̀lú ẹ̀ I give you the key I allow you to drive it ṣùgbọ́n ó ti kémi àti maruwa nìsín. ẹ mọ ohun tó ṣẹlẹ̀. bọ́ ẹnìkan bú mi o wọ́n ní mi ò good ni o pé kò yẹ kó rí bẹ́ẹ̀ but èmi believe pé whatever you have why not. you are good kò sí tó bá dùnú tẹ̀ ń ṣe òkú ọmọ yẹn ra gọ̀ ni. tẹ́ni yẹn fi sọ gan èdè tẹ́ni yẹn pé ìjọ yẹn náà yẹn kókò mọ yẹn ra gọ̀ ó ní kò ní jẹ́ bẹ́ẹ̀ náà pé ìwọlẹ̀ kí n tó rà ẹ̀ ní máa fi mọ́tò tí mo gbé fún yín ṣe charity. sọ bẹ́ẹ̀ o. ṣébí láti yí ìsìn kẹ́ ẹ lè wá ṣètò náà ni iná lè wá ṣètò ní Sunday yẹn ó sì yẹ kẹ́ ẹ lo mọ́tò wa. no ẹ máa gbọ́ o tó bá ṣe pé Sunday yẹn gangan tójò bá rọ̀ náà yìí lè gbé kó omi tó bá even tí máa gbé wá church o. irọ́ ni. no I have my reason. what are you there was no time tí mo gbé mọ́tò wá látijọ́ Sunday reason ni pé ibi tí màá park ẹ̀ sí yẹn mi lòun fẹ́ lọ pípẹ́ dákun ẹ jọ̀ọ́ o ẹ wá gbé mọ́tò mo fẹ́ kọjá. irọ́ ni tó wáyé pé ó yé yín dáadáa. ok. kódà ìrìn tẹ́rìn lè pọ̀ sí church o. ok. ẹ calculate fine. níbo ni winners Basọ̀run wà sí títì. kò jìnnà náà. ẹ lè má gbé wọ church gan torí pé ń bọ̀ ń bí kẹ́ ẹ ra páàkì sí ibi iwájú ta. ẹ gbà that's another dimension there is another dimension
dimension yẹn dá lóòótọ́ mo lè ra park ibi ẹgbẹ́ ọ̀nà báyìí màá kàn ra jáde màá mọ̀ bọ̀ ṣùgbọ́n ibi tí dimension yẹn tí mo sọ pé ó le díẹ̀ ni pé bó gan ní í ṣe bọ́tà. níbo ní church. bó lẹ ṣe ń bọ́tà tẹ́lẹ̀. bẹ́ẹ̀ máa wà kò easy. no as in tán fẹsẹ̀ rìn jáde. èyí fò ṣe pé láì gbé mọ́tò wá kò easy. you don't get it. ẹ rìn jáde nínú church ẹ dẹ̀ wá síbi mọ́tò yìí tẹ park sẹ́gbẹ̀ẹ́ títì. ẹ gba process lẹ́sọ̀ àní báwo máa ṣe jáde ọ̀rọ̀ tí mo sọ ẹ wo ju bí mo ṣe sọ lọ. báwo lẹ ṣe ń jáde tẹ́lẹ̀ tẹ bá ń bọ̀ bí báwo lẹ ṣe ń jáde. ok ẹ jẹ́ ká ṣe báyìí. tẹ bá wá Sunday yẹn báwo lẹ ṣe máa ń ṣe nígbà tẹ máa ń wá. tí bá wá Sunday tí wọ́n sọ wọ́n tí. kò tí ì yé mi. tí Fẹ́mi gan máa yọ jáde Sunday ni torí pé responsibility ẹ̀ ní church kì í jẹ́ kó lè jáde tààràtà. bó ní í ṣe bọ́tà. ẹ yọ jáde náà ni if you have a car no. mo understand pé the same method pé tí màá fi dọ́gbọ́n yọ jáde náà. tẹ fi ń yọ jáde tẹ fi ń wá tẹ́lẹ̀ iná lẹ́ẹ̀ fi yọ jáde but ní tí ò lè jẹ́ yọ jáde ni pé tẹ bá páàkì mọ́tò yín sínú tẹ́ pé ẹsẹ̀sẹ̀ máa sọ pé ẹ bá ń sún àṣírí òtún pé yọ jáde but tẹ bá páàkì ẹ̀ síbi tẹ́ pé ẹgbẹ́ títí mọ́tò yín wà kò sí níbi gbèrègbèrè church tẹ bá rìn débẹ̀ tẹ́ fi débẹ̀ tẹ́ mú kí tẹ́ lọ. ẹ correct ṣùgbọ́n bí kan wà tó ṣe pé kápá sí lórí ètò ni ìbá sọ pé nǹkan báyìí ṣùgbọ́n ọ wà lórí ètò ẹ jẹ́ it's alright it's alright but níta sáàmù ni pé torí pé ẹ lo mọ́tò yín nílò àpà ìlò tẹ́ ń bàjẹ́ ọkàn mi ìlò ìkúkú mọ iye wọ́n ń ta smoke kẹ̀kẹ́ kí n lò lòkulò ní òjẹ́ one Sunday and we are not happy with you. sincerely òjòjé wọn ẹ ṣe lé ní number 2 coming out on Sunday it has been giving me issue even the family that is the more reason sọ pé kì í sọ̀rọ̀ orí ètò. So then number 3 ni pé tí n bá páàkì sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà ẹ imagine kókè mo gbé yín sí mo páàkì sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà I have to drop my family by the side of the road. you drop them at the church you come back and park outside. ìyẹn gangan ló le jù. tó ṣẹlẹ̀ ní ẹja wo báyìí Fẹ́mi has been agitating for exclusion of Sunday. kò sí tó jọ àlè gbà. ó ti agitate fún. ibi tẹ́ ń lọ ni no èmi gbà o àmọ́ discussing. but ọmọ Nàìjíríà ò gbà ẹ mọ̀ gbọ́ ní church yín gan ẹ lè bá wọn sọ ṣé àwọn pé kí wọ́n ṣe gbogbo Sunday náà lè ń wá tẹ́lẹ̀ gbogbo Sunday lẹ kọ́kọ́ ń wá tẹ́lẹ̀ excuse náà lọ jẹ́ tá a fi wò pé kẹ́ máa ṣe tẹ́ bá bá wọn sọ church náà wọ́n lè because iṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe church iṣẹ́ Ọlọ́run náà lẹ́ ń ṣe ń bí iṣẹ́ èṣù náà kọ́ lẹ́ ń ṣe ń bí so ẹ bá wọn sọ wọ́n á fún yín bóyá one day one off one on one off one on one off kọ́mọ̀rí fẹ́ bá lọ́lá ṣé wọn pé tí ọba sí Oríyọmí tọ́lọ́run bá fẹ́ ká gidi gbọ́ wà yóò wà. abẹ́ẹ̀ni ṣé mọ̀ Ọlọ́run nìyẹn. sí gbogbo wa èyí máa ń sọ kíní kan fáwọn èèyàn níbi tí Ọlọ́run bá ti ń ṣàánú èèyàn tó ń pè èèyàn ní nǹkan tí wọ́n ń retí èèyàn kó má jẹ́ kẹ́lòmíì máa represent òun níbẹ̀ torí ibi tí Ọlọ́run ti ní kán máa rí èèyàn lé èèyàn nìyẹn because representation of someone else wọ́n á padà get used to it tó bá dẹ̀ ti get used to someone else tó ń represent èèyàn níbẹ̀ yẹn ẹni yẹn wọ́n á ní béèrè ẹ̀ mọ́. ẹ wojú bẹ́ẹ̀ lọ ẹ jẹ́ àṣẹ báyìí ìwọ̀n àtẹ gbé ẹ sọ̀rọ̀ pé ibi tọ́lọ́run bá ti ní kán mọ́ rí yẹn ṣé pé ẹ ti fi ẹnìkan ẹ ti fi tẹ́lẹ̀ ó fi hàn yín pé mo wọ́n sọ fáwọn yẹn pé kò sí condition tó bad ẹni tó bá èèyàn ló bad reason ni pé if you can pray and you lay down ọ̀run ó rí fi nǹkan tó kù next step fún yín máa fún ilé example wọ́n sáàkì máa nǹkan níjọ́ kan máyẹ̀ wá bá mi then I was in mo wà lọ́bàgùn nepa ni máyẹ̀ bá ṣiṣẹ́ ń gbà mo wá sọ kí nìkan pé see this as an opportunity for an elevation and it usually come after 2 months ó ní mo wá sọ pé program èèyàn Jeremiah chapter 29:11 only if I know the thought that I have towards you the thought of peace and not of to give you hope and expected end the word expected end yẹn ni nobody can define because only plan fàyè yẹn máa fún ilé example nobody can define it nobody ọwọ́ Ọlọ́run ló wà. ó wà lọ́wọ́ Ọlọ́run náà mo sọ pé Ọlọ́run ó fi hàn pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí yẹn ó fi hàn pé ó níbi nǹkan tó tún wò máa fún ilé example kan. kọ́mi Fẹ́mi ṣé àwọn pé àwọn èèyàn ń wá sórí program lọ́jọ́ Sunday but I appreciate yín gan. I understand you. ẹ mọ̀ gbọ́ I appreciate sọ pé pa dandan pa láṣẹ fún yín afẹ́kẹ́ ẹ bá wa bẹ̀ wọ́n ẹ mọ̀ sá mọ́ tán bá gbà ẹ máa wá tí wọn ò bá ti gbà ẹ dúró ń bẹ̀. ok ẹ dúró ẹ jẹ́ ọ̀pọ̀ láìkọ̀ ọ̀rọ̀ tẹ̀ sọ wọ́n á fẹ́ ọ̀dà láìrẹ̀ ẹ má máa sá mọ́ ẹ má sá ẹ mélòó.
no ẹ sá wọn kẹsí pé ẹ sá lórí ètò mò ń sọ ẹ má máa sá ní chọ́ọ̀chì mọ́. okay mo understand. kẹ́ ẹ bẹ̀ wọ́n kẹ́ ẹ sọ̀rọ̀ tán bá gbà pé okay wàá máa fún ọ ní ọ̀sẹ̀ kọ̀ọ̀kan o fine tán bá ní no ẹ dúró ń bẹ̀ yóò wá jẹ́ pé gbogbo ọjọ́ yòókù pátá ẹ ní ẹ Ọlọ́run nìkan la lè fún yín àmọ́ pé tẹ́ ẹ bá wájọ́ yòókù àmọ́ pé ibi ọ̀tọ̀ ibi tẹ́ ẹ lọ tẹ́ ẹ bá ti rí ṣe bẹ́ẹ̀. so possible kéèyàn ó wà níbi kó tó wà níbi. kò possible. èèyàn mo fi dá ilé òní o. kò possible. no I agree pé Sunday for God àbí. gbogbo ọjọ́ is for God. ooo lọ́dọ̀ tí. ṣùgbọ́n ilé wọn bí kéde wọn bí. I think what we are saying this morning is not about Ikweboya you are really absent or not. Okay. What we are saying is I think chairman is only trying to emphasize that people miss you each time you are not on set. That nobody can be you, but somebody else can be somebody else. So understand you are unique. That's what they say. And when you are absent without reason, and we are bearing so many questions, and you don't know what to say. Thank you, Pastor. So understand when people ask questions, if I make call back, we don't even know what to say. So to understand, even though there was so much rain, but the emphasis is on the fact that people miss you. And you get what I'm saying? That's what the emphasis is upon. wọ́n jà yẹn náà mo ti ra jáde ojú yẹn ló. mo understand yọ jáde mọ́. torí pé àwọn tẹ̀ ń yọ jáde fún gan gbọ́ wa báyìí wọ́n sì máa sọ yín ẹ̀ lè yọ jáde mọ́. àwọn kan ti ń kọ́ pé pẹ̀lú eléyìí àwọn ti mọ̀ pé Fẹ́mi yọ jáde àwọn ọmọ bá wọn sì mọ̀. mo ti jáde. What I'm saying is pé let there be a timetable for your coming and going pé ìjọ Sunday báyìí jọ I will be here. irú èmi sìn I take my time tí wọ́n ti kúrò bí I go to church straight away but ẹ̀yin tètè máa ń bẹ̀rẹ̀ service. You understand? So if they know that maybe twice in a month or once in a month you will not be around o need láti yọ jáde tí wọ́n ti jáde wọ́n mọ̀ pé you are going for an assignment. tí o bá ti ṣe é filẹ̀ tí o bá ṣe é filẹ̀ ká mọ̀ but àwọn yóò ti mọ̀ pé ẹ̀ ní wá. misconception yẹn wá ti mọ̀ pé you are not going to be around for this day. But anytime you are around wọ́n mọ̀ pé it's the time. So san láàrin adenimu ní pẹ̀kọ́rọ̀ you let them know your timetable. You understand? So people want. Anytime pé mi ló bá sí lára tí mo bá ní any assignment in the church mo á sọ and I will stay away. You understand? tá a bá dẹ̀ mọ̀ pé Sunday ó máa busy fún wa a lè yọ kúrò nínú sókàn wa yes tó yẹ pé a máa inconvenience ara wa a lè yọ Sunday kúrò ká máa ṣe ní every other day so we don't have any problem with you but èyí tí èmi ò like ó ní the way tẹ́ ṣe lo ayé yín nípa mọ́tò yìí gbogbo àwọn tẹ́ ń sọ yín tí wọ́n ń ra mọ́tò ń sìn mélòó nù wọn ló wá fi mọ́tò tiẹ̀ gbé yín bí a no you can ẹ lè yá wọn mọ́tò bọ́ ẹ mọ̀ nítorí mọ́tò lè ṣe gan tó yẹ pé gbogbo èèyàn ni mú kọ́kọ́rọ́ tí ń wà wọ́n bàjẹ́. You are correct. tẹ́ bá ti ṣe mọ́tò yín tán ṣẹ́rin tó jẹ́ kí n sọ pé correct ni ṣẹ́rí mi ìgbọ́ràn. ṣe ti mọ̀ pé ìgbọ́ràn ni ṣe ìgbọ́ràn báyìí. Of course Ọlọ́run pastor sọ kìíní kan fún mi pastor ní Father Christmas ṣe ìrántí jọ yẹn wọ́n ní Father Christmas kì í rí báyìí mọ́ o ẹ ṣe lé ní number 2. Thank you. Number 2 even my wife called my attention to it ipe àwọn èèyàn irọ́ ní gbogbo kìíní yìí wọ́n scale ẹ̀ tó bá ṣe gbàmísìn kò sí nǹkan kan kìíní ẹ̀ wá ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì and truly speaking kò sí láìdé ń bí o but n gbọ́dọ̀ parọ́ mọ́ he will always stand by me ìyẹn láìdé kan náà nígbà tó dijọ́ kan láìdé pè mí pé why are you giving this and that ọbagun be one but me gbọ́ ṣe é gbé mo sọ́ọ̀sì ẹ̀ lójú tì mí láìdé màá ní kó lọ gba bíìlì wa máa ṣe mọ́tò yẹn on one condition tí mo bá rí mọ́tò yẹn báyìí mo rí yín díẹ̀ ni tí n bá ti rí yín díẹ̀ mo rí èèyàn míì ṣùgbọ́n tẹ́ ẹ wà ń bẹ̀ bóyá ó kàn drive yín tẹ̀jọ́ ń lọ bì kan n táyé bá sọ̀yàn dá wọn ò fi bóyàn. Honestly. So tí láìdé bá ti dé ẹni kó wá bá mi ká tètè ṣe torí pé kò síbi mọ́tò pásítọ̀ lédè níjọ́ wọ́n fi gbé mi lọ Ògbómọ̀ṣọ́ inú mi ń dùn ni inú so ẹni padà sẹ́yìn o ẹni padà sẹ́wọ́ sọ́kadà o n tó dáa jù ní téèyàn bá ti bẹ̀rẹ̀ kó tún change ẹ̀ ṣe ráwọn tí wọ́n ń lòun Ọlọ́run ẹ lè mọ̀ sí ń bẹ̀ o wọ́n á ti máa fi ń ṣe ẹ̀yẹ lẹ́yìn. Somebody said it. kò jù bá ń lọ ẹ káwọn èèyàn kúlé. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ní orúkọ mi a kú ìpàdé tèmi
pé ọ̀rọ̀ agboolé la yanjú ẹ̀rọ yìí. No, wọ́n ti sọ wọ́n ní ẹja bẹ̀rẹ̀ sókàn wà látọ̀dọ̀ ọ̀dọ̀ wa. On Sunday the German called me pé ojú ní òjẹ́ kí Fẹ́mi wá o just because his vehicle is not in good order. She understand tí mo sọ and it's a way of feeling for you not to malign you. So you understand tí mo sọ. So and then people use my vehicle at any time and all the rest. But you see there is need for monitoring. Ntáyé bá sọ̀yàn dà ni wọ́n fi bú yàn. You understand what I'm saying? I'm not always happy sometimes when you are fi kí n lọ ra bọ́ọ̀lù ẹ̀ fún ọ ni. Ṣẹ́gun ògùnbà ìlú orúkọ mi. ẹ má bínú wọn ni apologize fún ayé pé wá Sunday. Okay, ẹ má bínú pé mi wá Sunday o. I tender my apology. You are very important. Ọlọ́run ti ṣàánú yín. You are blessed. Honestly, you are blessed. You are blessed. èèyàn kan níbi ètò yẹn ṣe dùn tó lọ́jọ́ Sunday pé ó dùn gan o síbẹ̀ àwọn sì mí sí i. So bọ́lọ̀ bá ti ṣayé èèyàn bẹ́ẹ̀ yẹn ó máa dúpẹ́ fọlọ́run. èmi náà dúpẹ́ o. Bọ́mi fẹ́ balala. Excel. Please don't cancel Sunday. ìrọ̀mọ̀rọ̀ bóyá Excel ló wà bẹ́ẹ̀ ni. ẹsẹ̀. XL ní wọn àwọn pé VL tún lélẹ̀ VL. kí ni orúkọ ẹ bẹ́ẹ̀. VL ní mọ́. LV gan ni. èyí tí mo kọ́kọ́ rí ni wọ́n kọ́kọ́ gbé báyìí wọ́n wá kọ́ báyìí. tí mo sọnù nígbà tí mo wà ní NECO ọ̀gá mi tó jẹ́ PPRO wọ́n ní àwọn dẹ̀ ń smell coffee mo ní máa mi eléwé lèmi ń gbọ́ sẹ́yìn pé wọ́n bá àgùn lèmi tí ń bọ̀ Ìbàdàn wọn wọ̀. tí ewé bá ti ń rùn bẹ́ẹ̀ yẹn tó bá àgùn lọ́dọ̀ tí bàbá máa mi eléwé ni wọ́n ta lé ọjọ́ mu lọ́ba àgùn ìfẹ́ ládùúgbò sí. ok pásítọ̀ ẹ̀ka àwọn èèyàn kulé. Okay, gbogbo àwọn tó ń gbọ́ wà láàárọ̀ it's good to be here again this morning. Yóò dára fún wa. Àmín o. Àmín. n fẹ́ bí ibẹ̀ ń bá lọ́lá ní àwọn kankan but tí n bá bí wọ́n àwọn ará ẹ̀mbásì lè gbọ́ pọ̀ mí ní bí wọ́n. má wulẹ̀ bí. honourable speaker ṣe má wulẹ̀ bí. tẹ́ ẹ bá ti mọ̀ pé wọ́n ló fẹ́ bí wọ́n ní kankan but tí n bá bí wọ́n lè gbọ́ lẹ́mbásì kò dẹ̀ ní dáa. SOJ gan lè gbọ́ ń bẹ̀ yẹn. kí ló sọ kí ni ẹ bẹ sọ kí lẹ bẹ mo tiẹ̀ jẹ́rìí. No, I always support you. I know èèyàn mi ni. If it's something tí ẹ fẹ́ bí wọ́n tó bá jẹ́ pé wọ́n ní gbọ́ ní tàtà sọ̀sẹ́ ní microphone ẹ lè béèrè. Can you see pastor. pé kí ni. ẹ lè bí mi ṣùgbọ́n tẹ́wọ́ pé láàsọ sínú microphone bó wàá láṣẹ sọ tó jẹ́ pé wọ́n ní nítorí ẹ̀ mọ̀ wulẹ̀ jẹ́ àwulẹ̀ béèrè. ká máa lọ bẹ̀ yà honourable comrade Fẹ́mbálọ́lá àti honourable Ọbágun ẹnu ìṣe sìn dára fọ́ọ̀kì mu báyìí. ẹ bó ṣe rí nù. ẹ sẹ́ni ṣe ẹ̀pù kan fún mi. ok ẹ kàn ràn mí lọ́wọ́. ok tó bá ṣe é ṣe ni o. ẹ jọ èmi lẹ́ràn lọ́wọ́. ok ẹ jẹ́ àjọsọ ni o. kẹ́ẹ̀kan bá mi withdraw statement Tinubu tẹ̀ sọ láàárọ̀ yẹn pé kò nífẹ̀ẹ́ Nàìjíríà. tí ẹ bá fẹ́ ẹ ti làmọ́lẹ̀ jù ẹ ti sọ pọ́nsánná jù sẹ́yìn mọ̀ pé àwọn ìpínyàn bá nífẹ̀ẹ́ inú ló wà kì í ṣe ìta wọ́n lè nífẹ̀ẹ́ Nàìjíríà that thing is ẹ ti gẹ̀ẹ́tẹ̀ bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ mi sí mi ò mọ̀. No irọ́ mi ò mọ̀. irọ́ ok ẹ jẹ́ ká ṣe báyìí máa gbé lọ́nà méjì. ẹ bá tún ọ̀rọ̀ yẹn sọ ẹ kàn tún rọ. wọ́n ti nífẹ̀ẹ́ Nàìjíríà tó. ẹ rò bẹ́ẹ̀. ẹ mo rò Fẹ́mi Babalárò yìí pé wọ́n ti nífẹ̀ẹ́ Nàìjíríà tó ṣùgbọ́n inú kọ́ nífẹ̀ẹ́ wà o ìfẹ́ wà níta. inú nífẹ̀ẹ́ wà. bàbá ẹ jí làárọ̀ baby I love you oh my baby. kò máa mí nífẹ̀ẹ́. it means a lot ẹ̀ẹ́dẹ̀rín kankan fílẹ̀ lórí table ìfẹ́ kí ni a woman will tell you that if you love me then you give me bíbélì wa sọ pé for the Lord so loved that he gave ẹ fún yẹn ní nǹkan bá. ọ̀nà mo gbà tẹ̀ sọ́bọ̀ ṣé o mọ̀ pé. ṣùgbọ́n fífún yẹn náà ò I love you wà tí o ní túmọ̀ o. ó pọ̀ jù bàbá ó pọ̀ jù. túrẹ̀ mo ṣe sọ pé inú nífẹ̀ẹ́ wà. ó sì wá ń ta náà ṣe. ó yá play kí ni ọ̀nà. gẹ́rẹ́gẹ́ láago mẹ́fà àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. Yes sir. mo fẹ́ béèrè pé kí ni reason tí Fẹ́mi fi ní
Tinubu love Nigerians. If he has that reason, we will now debate it. Good. Because I will tell you 100% that he loves Nigeria. Meant well for this country. He meant well for this country. The other factors to militate against the execution of his programs and projects and plans. Are these programs, are these projects, are they reaching out to Nigerians? But not reach out to Nigerians. What are the impediments to Nigerians? A lot of times, ṣe dáadáa tó kàn Sunday ikú àwọn ṣe dáadáa kí ló ń ṣe ọmọ yìí ó first ló yẹ kó mú ó dẹ̀ Sunday tán báyìí. ó dẹ̀ lè ṣe pé within the unit ló wà ó. ìdí yẹn dẹ̀ lé ibi tí mo lọ nìyẹn ọwọ́ yẹn lé sí di ọmọ yẹn kó bàbá ẹ̀gbọ́n mọ̀ pé ìbò ti fẹ́ Sunday yìí ó dẹ̀ bá ṣeré ni pé ìdí ẹ̀ yìí ọmọ yìí ó ṣe dáadáa náà first ló yẹ kó mú at that point in time ọmọ yẹn rí bàbá ẹ̀ bíi ìkà ni ṣe understand because ibi tó ti Sunday yẹn ó pain ẹ̀ gidigidi. But by and large, the boy came first at the end of the day. Bàbá ẹ̀ ra kẹ̀kẹ́ fún, ó gbé lọ síta, ó raṣọ fún. Now kò lè equate ìgbà tó first àti ìgbà tí ó ṣe dáadáa. Kí ni ìdí tí bàbá ẹ̀ fi ní tó bá first tàbí tó fi bá ìgbà tí ó first. So by the time tó ọmọ yẹn ṣe dáadáa, he now appreciated the father. Ìpè that daddy is a nice man. That daddy dáa jù báyìí lọ. So a lot of times when there's something in process, think about process. For example now, wọ́n kọ́ ilé kan ní government house ń bẹ̀ yẹn honestly ìgbà tí mo wo foundation gàtàgàtà bẹ́ẹ̀ mo ní kí làwọn ilé ìfẹ́ kọ́ bí tí mo gbẹ kárí gàtàgàtà yẹn mo yẹn mọ́ foundation nígbà tó dé level kan tó take shape mo ní wow this is something else so at the foundational period mo tán fẹ́ build lórí foundation tán ṣe gàtàgàtà ní òrì but by the time we are building upon it you begin to see the structure you begin to see the beauty of the structure being placed upon that foundation. So I'm not saying what the president has done has been very wonderful or good for this country. You understand? But I'm saying that everything is a process in life. For example, World Bank, that's why 139 million people don't suffer. They base their data on historical consumption data. But what MBS they based it on empirical data. It's inclusive of both the informal income and non-formal income. So formal income. So these two things are separate. But if you look at it from different ways, you have your own argument to talk about. Even though the two data that are brought out, and you for once data mejeji, because I look at those data in a different manner, we were all inclusive. About the MPS and the World Bank, because there are so many things involved in data collection and research than just coming up with a kind of historical consumption data or empirical kind of a data that you bring out. It's more deeper than that. So opinions Femi may not really mean Tinubu doesn't like Nigeria. Probably because of the effect of the policies on the Nigerians may not be too palatable for Nigerians. I'm not talking on your behalf. So I'm not for that. Ìránṣẹ́ Ọlọ́run kan mi ní dárúkọ wọn. Femi Babalola is naturally funny and brilliant. He adds humor to the program always. Pastor is natively intelligent, experienced, and well-read. The duo makes the program unique. Ìtọ́ba ọ̀dọ́ wa kan ọba area kan wà ní ọ̀nà ọ̀dọ́ wa tó fi bùnú pé bọ́ọ̀ ṣe dáa tó tọ́ kàwé tó wọ́n lọ ní native intelligence inú wọn sọ pé pastor ni wọ́n ìjọba o àwọn padà jọ délé alámọ̀lá láàárọ̀ ìyẹn ò le. Ìránṣẹ́ Ọlọ́run kan wà mí ní dárúkọ wọn wọ́n sọ̀rọ̀ kan wọ́n ní àwọn ọmọ àwọn ń béèrè pé dáàdì ẹ̀yin ò sí nínú ilé mọ́ orí àga wàásù náà ti sọ o wọ́n làwọn wá pè bù wọn pé tí ẹ bá ti rí ẹyin lẹ́nu mi ẹ̀yin náà jẹ ẹyin níwọ̀n gbà tẹ́ ẹ bá rẹ́yin lẹ́nu mi tó bá ṣe pé gàrí mo mu ilẹ̀ yín náà mu o gbogbo tí n bá ń jẹ ilẹ̀ jẹ kì í ṣe torí nǹkan mi ẹ wọ kàn yẹn tí building yẹn ò bá dúró tán gbogbo wa àjọ la process yẹn kọjá ni that's a leader that's nation building. Ṣé mọ̀ pé bí tá a ti gbọ́rọ̀ yìí lórí patriotism ni ìlà ti gbé. Number 2 níjọ́ kan ẹnìkan tó dàbí pé bí leader fún mi nínú iṣẹ́ yìí ó sọ̀rọ̀ kan fún mi a jọ parí irú nǹkan báyìí nígbà kan ní state kan bá a ṣe wá parí ẹ̀ tán I was about going mo wá fẹ́ gun ọ̀kadà wọ́n wá ní wọ́n fẹ́ gbé mọ́tò àwọn dé pé kí n dúró káwọn fi mọ́tò gbé mi by the time tó pé máyì wá sọ pé ọkọ̀ òun olówó àlè ó ní mẹ́rin driver ó ní ọkọ̀ tí wà lọ́dọ̀ mechanic pé kí ní ẹ lè mọ́ work mọ́ pé láti lọ sincerely yours I was looking sápò mi ipe ọkà jẹ́ n wówó
kí n gun ọ̀kadà wọ́n wá rí i pé kò sí anything lọ́wọ́ wọn owó wọn wà nínú mọ́tò wọ́n dẹ̀ ti gbé mọ́tò lọ́dọ̀ mechanic driver wọn pè wọ́n ní what are we going to do mo ní sà èmi lówó lọ ẹ jẹ́ ká jọ gun ọ̀kadà ká lọ síbi sincerely yọ̀sà owó tèmi gan wa kò wá sí lápò mi wọ́n ní kí la máa ṣe é sìn mo ní sà mo ní èmi gan ò mọ ibi tí mo fowó sí pé ká jẹ́ kí n lọ wọnú studio pé bóyá bẹ́ẹ̀ ni owó yẹn wá bàtà débẹ̀ àárí however ẹni tó pè mí sí event tó ní like somebody like you tó ní station ọ̀nà rówó lórí àga wọ́n ti wá kó oyin ẹ̀ dání wọn mẹ́ni tó ní but àwa ò mọ̀ mo wá ní sà níta máa ṣe ni pé let us trek wọ́n wá sọ̀rọ̀ kan fún mi lójú ọ̀nà ẹ̀ sà ó kù díẹ̀ ká máa wo bí mútọ̀ lọ́kàn báyìí wọ́n ní comrade I understand what really happened owó yẹn ó ṣeéṣe kó ṣe pẹ́ lómi ti mú nínú àwọn ọmọ yẹn pípọ̀ nǹkan táwọn kan rí ni pé tí àwọn bá sọ wípé ká gun báìkì káwọn máa fi fóònù pé ẹni ẹ̀ pé níbo ló wà nǹkan kan bẹ́ẹ̀ báwọn ò láìkì ẹ̀ tó pé nǹkan táwọn láìkì ni pé ọ̀rọ̀ tá a sọ tó ń sìn ó rí kó ayá ìrúbọ that is to say let us use ourselves as a sacrifice káwọn náà tiẹ̀ feel the pain àwọn tá a sọ̀rọ̀ wọn lójú títí pé so many Nigerians are trekking on the road they don't even have what they are going to eat nor what they are going to they don't have anything to rely on so because of what is happening to them ẹ jẹ́ ká náà tiẹ̀ feel the pain yẹn ibi tí mo sọ yìí ó tó more than half of a kilometre àwa jọ̀rìn débẹ̀ gbàtà wa débẹ̀ wọ́n wá dúró báyìí wọ́n wá kọ́ ọ́ bá pò wọ́n ní kíni wọ́n ní I have money wọ́n ní but ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ sọ nínú studio ẹ̀ ń fíìlì fún àwọn poor ẹ jẹ́ ká náà wúwa poor yẹn ká jọ̀rìn débẹ̀ ká jọ rí pain yẹn next time ẹ bá tún fẹ́ sọ̀rọ̀ poor ẹ ní experience kí náà ṣe pé n tẹ́ ka nínú ìwé ẹ understand Tinubu is not shortly kí n tó wá bisa. ṣe ẹ mọ̀ bó ṣe ẹ fẹ́ sọ dáadáa ni àbí tẹ́ ẹ sọ lẹ fẹ́ fi kún. no mo fẹ́ tún fi kún ni. ẹ ní sọ̀rọ̀ ẹ má bínú mo rò pé ẹ bá ń ṣàtúnṣe ẹ mọ̀ tún jẹ́ mi ogun. ọ̀rọ̀ pé kí ọ̀rọ̀ tá ẹ sọ yẹn náà ni mo fẹ́ sọ pé kì í ṣe pé kò try o. okay. No ẹ má gbọ́ mi reform yẹn lè lọ́wọ́lọ́wọ́ báyìí ara ń ta wá but we know that òpin reform yẹn ẹ̀rín ni o kì í ṣe ọ̀rọ̀ eré o honestly òpin reform yìí bó ṣe pé process oríire kìíní ẹ̀ wọ́n lé gan. Now we are not looking for individual who will make himself as a sacrificial lamb là ń wá kì í ṣe ká pa ká fi rúbọ nìkan tí mo sọ ṣùgbọ́n pé the same pain tẹ́ ń feel ọ̀nà feel ẹ̀ ẹ jẹ́ ká jọ feel ẹ̀ tẹ́ bá fẹ́ gẹ̀ẹ́tì mi ẹ̀ kàwé chairman Mao ẹ jẹ́ jọ feel ẹ̀ ẹsà ẹ̀yin ò ní kó bílíọ̀nù lọ́wọ́ kémi wà kó kí n mọ̀ rí nǹkan kan mọ̀ pé ẹjọ́ ẹ mú mọ́ra o tí baba lè bá sọ bẹ́ẹ̀ what would have happened n tí mò ń sọ nù o excellently the man is good o. ẹ jẹ́ kí n fún ní advice kan or let me give you an analogy oúnjẹ ò pọ̀ nílé time kan and everybody was managing and doing all kinds of things so mo á fẹ́ jáde wọ́n sọ fún ẹ pé ẹwọ ẹyẹ jẹ I will go out ẹ má worry I don't need to take anything yẹ́n mo á fi a higher portion of food ó fún mi mo ní no I don't want that wọ́n sọ kí n kan ẹ̀yin lè jáde lọ wá báyà wípé o ti jẹun ẹ gbọ́dọ̀ mọ́ ló ń jẹ nú. I still like that. ẹ̀yin lè jáde lọ láti wá báwa yòókù o ti jẹun okun ládẹ fi gbé títà. ẹ gbọ́dọ̀ mọ́ ló ń jẹ nú tẹ́yìn bá wó lulẹ̀ àwa yòókù wó lulẹ̀ nìyẹn ẹ take a portion kẹ́ ẹ jẹ́ ìṣẹ́jú mi báyìí tẹ́yìn bá jẹ́ okun wà nù yín láti struggle for all of us. But if you don't have it in you there's no way any of us can survive the moment you fall. So sometimes I'm not defending leaders but we have to be very objective in our analysis. ẹnìkan tó ń ṣe ìwàásù kiri tó ra plane mo wà lára tó sọ fún pé look luxury nǹkan kan ni. But later I sat down and I look at it where he preaches all over the world. He goes everywhere. Ọmọ àkúrò ní Malaysia, a bọ́ sí Singapore, a lọ síbí. He needs something to carry him all over the place. But he must not look at it as a luxury. He must look at it and use it as an instrument of his office. There's a difference between luxury and instrument of an office. Tí wọ́n lọ ra plane tó jẹ́ pé it's too much. Is not owó ẹ̀ tó pọ̀ jù tẹ́pẹ́ luxury ní jókòó rather than anyone tẹ́pẹ́ I can use effectively as an instrument of my office. If you want to go anywhere tẹ́pẹ́ mọ́tò tó rí kẹ́tì lẹ́nu lò and you have to go to many places you have to get a good car that will take you around to strong to withstand the nature of our roads
if you really want to succeed. So àwọn ní sọ pé ẹ wo ní ìsìn ẹ wo jeep tó ń lò àwọn yòókù dẹ́ ń lo kí wọ́n ní kankan ẹ wo jeep tó ń lò ó ní the jeep yẹn to satisfy ẹ̀yin tẹ́ ẹ̀ ní kankan. We need that. We have to be factual about life. But luxury, spendthriftness, ìnàkúnà yẹn only can go against. Bad decision can go against. ẹ jẹ́ kí n wo kinní kan ẹ jọ kinní kan ò yé mi mo like analogy pastor very fantastic but kinní kan ò yé mi ẹ jọ ta ni wọ́n pè ní òbí ọlọ́run gbọ́ mi mọ̀ ẹ gbàgbé lórí pé bàbá àtìyá tó bímọ kí ni jẹ́ òbí. parent ni òbí lẹ́nu tó kékeré wọn mọ̀ òbí lẹ́nu tó bímọ ṣàgbọ́ tẹ́ ẹ bá gẹ̀ẹ́tì tó sì mọ ìtọ́jú tó mọ ìtọ́jú ẹ dákòtò kí ló pè ní ẹ dákòtò kí ni ìtọ́jú kí ni ìpèsè ṣé òbí ní í ṣe pẹ̀lú káfíra wa rúbọ nítorí ọmọ. of course àlàyé yìí ò yẹ ẹ jọ mo mi ni àlàyé ẹ dákun ẹ bá ń fọ kò ní bẹ́ẹ̀ ṣe wà á kọ́ni fẹ́ máa rárá a máa jẹ́ pẹ́ lówó ni a máa jẹ́ pẹ́ ní tẹ́ fi lè tọ́kọ̀ yín ṣe ni a máa jẹ́ pẹ́ ní tẹ́ fi lè rọkọ̀ tuntun mí ni bọ́ ẹ deprive ara yín nítorí àwọn ọmọ yín torí ẹ̀ lẹ́ fífẹ́ bí panu torí ẹ̀ lẹ́ fífẹ́ sẹ̀rìn gbà mí kí ẹ̀ kí àwọn ọmọ yín lè bá dà. sóbì ni mí bẹ́ẹ̀ òbí ni yín bẹ́ẹ̀. ó ti dòbí ó dòbí nù. òbí èwo ẹ dòbí o. òbí èwo òbí parent. english ni ká sọ náà kíkẹ́ wa ni mo dòbí wọ́n fún yẹn ní pé yóò jẹ́ wá ní òbí ṣé parent lẹ sọ ẹ bá sọ parent ẹ bá sọ ara ní òbèrè ayé rẹ bẹ̀rẹ̀ ara ní òbèrè ẹ dákun parent òbí bí ẹ náwó sí òbí gan kọ́ òǹbí ni òǹbí ni ẹ ṣe ẹ dákun ẹ jẹ́ fi ẹ ní sí ọmọ tó bí ṣé mo ti di òǹbí bẹ́ẹ̀ mo fira mi rúbọ kì í ṣe pé ní nǹkan tí jẹun ṣe rí ẹ mú mi rántí màmá mi jọ̀kan. ọlọ́fọ̀rún kan. màmá mi ò kú. ẹ mú mi rántí màmá mi jọ̀kan. ẹ pẹ̀lẹ́ pásítọ̀. ok lẹ́mi tó ní mo mú mi rántí kó bẹ́ẹ̀ ní ìrántí náà ṣe ní ìṣúná olódodo irọ́ ok ṣe ẹ mú mi rántí kíní kan. ó bẹ̀ jẹ́ pé iná ní láàyè. wọ́n ṣe oúnjẹ tán lọ́jọ́ yẹn èmi àtàwọn àbúrò mi sọ́n bá ṣe wá ní ìníṣà ilé kọ́lẹ́gbàró náà ń gbégbá wọ́n wá ṣe oúnjẹ yẹn tán èmi àtẹnitán bí tẹ̀lé mi we trekked all the way from ọba àgùn to ìníṣà wọ́n wá ní ọkọ mi báwo lẹ ṣe débi àwa ṣàlàyé wọ́n wá ṣe báyìí ẹni tó jẹ́ third born wa wọ́n wá sọ pé òun fẹ́ mọ̀ jẹ àwa náà wà lọ bu oúnjẹ àwọn jẹ ó wá sọ ní ẹ mọ̀ bu oúnjẹ ó ní mọ̀ mi ò tí jẹun let my mother eat first àwa ni wọ́n ti àìbí ń pa àwa bàjẹ́ nínú wọn ní ọkọ mi mo ti jẹun kò mọ̀ ni gbàtó di 6 o'clock tá a fẹ́ máa lọ wọ́n gádà owó ọkọ̀ fún wa wọ́n wá ń sìn wá lọ wọ́n ṣe wá dójú ọ̀nà wa ní ọkọ mi ẹ jẹ́ kí n padà pé ẹ̀yìn ẹ̀wọ̀ ọkọ̀ mi ẹ̀ tọ́ bí tẹ̀lé mi venerable wà ní kí ló tán lù báyìí pé kí ni mo ní mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹni a sọ pé ṣé mo sọ pé ẹ̀yin tó bí ó ní ṣé mo sọ pé mo ní ká má jẹ lẹ́ẹ̀kan wọ́n mi ò tí jẹun omi náà mu èmi àti Kúnlé dẹ̀bù sẹ́kún lójú títì ṣé parent ni wọ́n ṣá lè rí leader tó lè ṣe bẹ́ẹ̀ fún wa. òǹbí ni wọ́n ẹ ṣe èyí nílò òbí mọ́ láyé òǹbí ni màá máa lò. ní Yorùbá náà ìtumọ̀ ẹ̀gbọ́n tán ní òǹbí ni kò tó òǹwo ni. parent ni wọ́n ṣá lè rí leader bẹ́ẹ̀ lókè. kì í sọ̀kẹ́ nìkan even nísàlẹ̀ ṣá lè rí leader. There is sacrifices and a lot of people will think I'm trying to support or make analogy to support impunity. No. There is sacrifices over various shapes and sizes. An approach to each of the sacrifices is different. The sacrifice of a parent to children is really different from sacrifices of a leader in a country to his people. A leader in a country, sacrifices that they make, number one, do not have excessive aides and special advisors that will gulp money for politics sake. Number two, do not use expensive equipment or cars or luxurious things at the expense of the people that are suffering. I'm president to help motor tí wọ́n wọ̀ kò ń ṣe nǹkan tó lọ títí. Number three, only wípé most of the things you will do wọ́n fi rọrẹ́ wò táwọn aráàlú yín ò bá jẹun ẹ̀mẹ́ta ṣé wọ́n tí mo sọ fún yín nìsín ìwọ náà wo how to make life comfortable for them, not for you láti mọ jẹ chicken kó mọ fàjẹ báyìí ká mọ wẹ̀ kí yàdé mọ jẹ wọ́n. Are you getting what I'm saying? You don't eat chicken and people are suffering and not eating anything. So you put yourself in their position. When I put the empathy in governance, you have empathy for the people. That is putting yourself in their position. It will make you, and that is why we say about our leaders. Leaders doesn't have this empathy. Leaders, the moment they get there, they don't think about the suffering of the people or what they are passing through. Mo sọ kí ni kan fún yín, ìgbà táwa wà school, tá a bá délé,
wọ́n ní àyẹ̀gbẹ́ ajádùn nǹkan kan lẹ̀ yóò jẹ́ kájá tó gbẹ ẹ̀fọ́ ní pọ́lísì tí pọ́lísì yín dẹ̀ ṣe tí ẹ rò pé pọ́lísì yín dáa tó fara ní àwọn èèyàn ìyá mi àmọ́ ṣe kíní kan nígbà tá àwọn kékeré tabadé láti skul wọ́n ní afẹ́ jẹun bí ń pa wá o tabadé wọ́n lè máa ro àmàlà lọ́wọ́ wọ́n wà ní òkè kámẹ́là tó parí ẹ lọ mú gàrí o ẹ mú gàrí o ẹ lè ra kúlíkúlí fún wa ẹ lè ra ọlọ́pàá tó wà lé á mú gàrí á fi ronú ṣe pé tó ń jẹ́ bá délẹ̀ gan gbà mí wọ́n mọ̀ bẹ̀rù aká tó wá jẹun ni tó láti fi nǹkan ronú jẹ́rí tẹ́ bá fẹ́ ṣe pọ́lísì ọmọ nàìjíríà gbọ́dọ̀ ní tí wọ́n fi ronú ẹ fẹ́ kóyàn kó lẹ́ẹ̀bì kan ẹ fẹ́ gbalẹ̀ wọn ẹ fún wọn ní tí wọ́n fi ronú bí tí wọ́n mọ̀ gbé ná ẹ fẹ́ fún pọ́lísì wa tó lè fi pípa wá ẹ wò pé kó tó nípa gbé pọ́lísì wa kí láá ṣe é lẹ̀ tẹ́bi òfin ní pa àwọn tó wà lẹ́yìn. So these are what leaders should think about. They should think outside the box. ṣé tí ọba sírú pọ́lísì yẹn ṣé àwọn ọmọ àbí ẹni tó ń tẹ̀lé leader tó ń darí só lè perú ẹni bẹ́ẹ̀ pé kò nífẹ̀ẹ́ àwọn ṣé sọ pé kò nífẹ̀ẹ́ àwọn. Actually tí ò rí pọ́lísì yẹn tí ò sí nǹkan kan. Actually Sherry what Femi said is logically right. ṣé n gbọ́n tí mo sọ fún yín but you see when it comes to the issue of ethics in the broadcasting industry ethics can follow ṣé n gbọ́n it is illogically wrong. Logically right because of the ethics and dem say ethics náà ó ń defend the government ni. ó defend the government náà ni but at the same time it's not sometimes calling a spade is not the issue of broadcasting. We have a different way of using our language. That's why we have synonyms and way of using words to really describe what you are talking about. Tell them ayé àwọn èèyàn dáadáa. ó ti yé wa báwọn ó ti yé wa bá dáa. kìnìún kan wá wà tí mo fẹ́ ẹ̀dákun mo fẹ́ fi kìnìún kan kún. ẹja kún bẹ́ẹ̀ dákun. ẹ má láti ìjàkàndé. mi mọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó ṣeé ṣe kó má lọ pẹ̀lú contemporary Nigerians sí o ẹ wo mútọ̀ tó ń lò ẹ wo school tó káwọn ọmọ ẹ̀ sí nígbà tó wà ń bẹ̀ lẹ́nìí bàbá go and look at the celebration ẹ lọ wo birthday táwọn ọmọ gómìnà ọmọ local government chairman ọmọ supervisory councillor ẹ lọ tó bá fẹ́ ṣe birthday lásán ẹ lọ wo nǹkan tó máa ń ṣe ẹ wá wo ẹ sà with all sincerity I will not go to mention name níbi tí mo ti wá lérí àmì tí mo ti wá ìkan lára àwọn official government fún ní oyè kankan fún ní bí councillor bí super ó ń ṣe birthday kò ń ṣe ọ̀rọ̀ birthday ẹnìkan lọ sílé ẹ̀ ẹni a sọ pé wọ́n á sọ pé ẹ dákun ṣé mo lè gbé ráìsì tó wà lẹ́lẹ̀ wọ́n ní wọ́n ti wà lẹ́lẹ̀ tí kò náà bẹ́ẹ̀ ṣe ló wà lẹ́lẹ̀ tí pé ẹ dákun èmi ò jẹ mí ìṣeré o ẹni yẹn wá jẹ oúnjẹ yẹn ó wá ní pé so like ráìsì àwa ti jẹ ráìsì ó ti sọ náà èdè bu fún mi ń bẹ̀ ìgbọ́dún nìkan làwọn máa ń jẹ ráìsì kì í sọ̀rọ̀ 70 ọ̀rọ̀ etí mo sọ ìgbọ́dún nìkan làwọn máa ń jẹ ráìsì láwọn ẹni yẹn wá ní òkè kó lọ bá mọ̀mọ́ òun mọ̀mọ́ ẹ̀ wá bu ráìsì fún gbogbo lé wọn ló wá kí mi ìṣeré wọ́n wọ́ wá kí ìyàwó supervisory councillor ibi tán ti ń kí wọn lọ́wọ́ wọ́n wá rí kan ráìsì omi ti dà sí yẹn gbalẹ̀ sa ráìsì tí ó ṣe wọ́n fẹ́ lọ dànù mọ́mọ́ ẹ̀ ní kẹjọ kan gbé fáwọn ẹ̀ka jẹ̀sìn kẹ́lẹ́ mọ lẹ́fù wípé tó bá ti dókè yẹn tán wọ́n kì í mọ nǹkan tí máa ń ṣẹlẹ̀ sáwọn tó wà lẹ́lẹ̀ mọ́ Luka Jakande ẹ wo skul tó kọ́ mẹ́sì ẹ wo orú mọ́tò tó ń gbé lọ mi sọ pé wọ́n jẹ́ superwoman bó tó sọ mẹ́sì àlè fi wá wọn tó wà bẹ́ẹ̀. sẹ́rí tó sọ yìí is leading by examples and it's a form of sacrifice. nígbà tẹ báyé universities wà jẹ́ tán tẹ̀ ká mọ ẹyin tí ń lọ ló èbó tẹ̀ tún dá ti yín lẹ̀ tó jẹ́ pé for the bourgeoisie and the aristocrats ó lẹ̀ káwọn ọmọ lọ so wípé ẹ fà lórí ọ̀fẹ́ láti gbégbé ayé rẹ̀ ṣe understand you not turn us to beggar tó máa rely lórí loans before we can send our children to school ṣe understand and it's your handmaid ṣe ẹni tó fi pípọ́ wá ló tún sọ pé káwá yáwó jẹun ṣáàtì ní pé nígbà tó wọ́n fẹ́ pààyàn pátápátá ni but you still look at it as palliatives but if you look at it deep down ṣẹ́gbọ́n who is the architect of our suffering and who is providing a solution that can even put us in more debt. You see when you prefer solutions tó máa live life èèyàn tó máa set èèyàn free tí ò ní fi yẹn under more bondage but you put us in a difficult situation. A policy put us in the difficult situation and yet the major palliative tari kò ju pé ká tún lọ gba loan impoverishing us. It may solve the immediate problems but it's giving us a long-term burden and enslaving us and making us not too free from looking for a way to repay those debts. Now báyìí nìyẹn wò kọ́wọ́kọ́bọ̀ ní kẹ́mọ́ ẹ̀sán debt only debt in jẹ́. Do you understand? So I think our leaders should look at a way to solve our problems in a way that will not create more problem for us. You see, you don't solve a problem to create more problem, more aggravated problem
for us. So why the government is looking at okay báwo la ṣe fẹ́ solve problem yìí o so problem tẹ ma sọ imagine mo ní wọn ní ká fún oúnjẹ ronú ká bá fún ọ lóúnjẹ tí òòrùn wa nú kò ronú òòrùn wa ló dá wàhálà sílẹ̀ ní ìyẹn wàhálà ni so a lè fún yàn lóúnjẹ tí ó ronú kó wá dá wàhálà ìdí mo máa ń lo àwọn native examples is for people to really understand to really have a knowledge of what we are talking about so those native experiences will make us to have a vivid understanding of what is really happening in governance. So I want to employ our leaders from now onward, wherever you are, whether in the subnational or in the local. Anyway, local exists now. Existing. Okay, whether in the subnational or the pseudo existing local governments. So they should think about the people first. Emma tí mo rí pẹ̀lú yín, you are a teacher. There was a time mo fẹ́ gbaṣẹ́ as a teacher wọ́n wá ní kí wọ́n kọ́ wọn ní government mo wá ń lo example òkè òkun ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹni tó fẹ́ máàkì mi ó wá sọ kí ni ó ní Mr. Baola you are brilliant I dey like you ó ní but you are not a teacher ó ní ìbálò environment ìbálò example environment ìtọ́ wá jẹ́ káyìn máa lo environment tó pẹ́ ẹ̀ dé lo ìborí ẹ̀ dàbí àwa ṣé ọ dé lo ìborí. Pastor. Bẹ́ẹ̀ni okay ẹ̀sọ́ country tẹ̀ lókè sọ tèmi. It's alright. No where you sọ. It's alright. Kó o tó polówó àwọn èèyàn ti kọ kọ́mẹ̀ntì gan-an. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n ìfẹ́ tí Ọlọ́run ní ṣènìyàn nínú Bíbélì wọ́n ní ló fi fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo tọrọ àbí. Èyìnbó sì ní ìfẹ́ tí Yorùbá ní ẹni tí a bá fẹ́ràn láti mọ́lé. Ẹ jẹ́ kí a gbà pé ààrẹ nífẹ̀ẹ́ wa gan-an. Lára ìfẹ́ wa tí wọ́n ní ni àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún ní ìdásílẹ̀ kúrò nínú àhámọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìdásílẹ̀ yẹn tún wá fa fàǹfà. Ẹ jẹ́ á wo Mariam. Ọmọbìnrin yìí ọmọ olówó ni wọ́n lọ́mọ èèyàn ńlá kan ní lórílẹ̀‐èdè ó sì gún ọkọ rẹ̀ pa ọkọ rẹ̀ wà ń bẹ̀ yẹn lọ́dún 2020 kan ní 2020 náà ni ó nìyẹn wọ́n ti yọ̀ǹda òun náà ìyẹn lédi pé kọ́ ọmọ lọ́ọ́lé wọ́n ti release ẹ̀ àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi pé ṣé Mariam yìí tí wọ́n fi ilẹ̀ yìí òun nìkan ló nídìí ìtúsílẹ̀ pẹ̀lú orun tó gbé dé ipò tó dé yẹn wọ́n fi áńgà ròyìn Mariam pé kó tó pa ọkọ rẹ̀ yẹn ó ti attempt ti wà lọ́pọ̀lọpọ̀ ọgbà ìjà burúkú líle kókókó ó tó ti kó padà gbẹ̀mí bọ̀bọ́ yẹn tó kú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní ọgbà ẹ̀wọ̀n tó jẹ́ pé cases wọn bíi pé wọ́n ń wa mọ́tò lọ èèyàn já náà wọ́n tẹ bírèkì bóyá bírèkì òmu tó gbààyàn tẹ́ni yẹn kú manslaughter wọ́n wà ń bẹ̀ àwọn kan wà gan wọn tiẹ̀ tí ì mójútó ọ̀rọ̀ wọn ẹlòmíì tó bá ti rojọ́ báyẹn ti mọ̀ pé wọ́n dáràn sí lọ́rùn. Mariam nìkan kọ́ o the same thing ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí ẹnìkan náà tó náà ó pa ọkọ rẹ̀ yẹn jẹ́ breadwinner family wọ́n tú òun náà lẹ̀ ọmọ èèyàn ńláńlá làwọn èèyàn wọ̀nyí ṣé àwa tí a jẹ́ ọmọ àtàpátá dìde táìsọ ọmọ èèyàn ńlá táwa connected ṣé a ṣe wá orílẹ̀-èdè ṣé àjọ orílẹ̀-èdè yìí ni no because ètò ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pọkọ rẹ̀ ẹ̀ túlẹ̀ ètò tún ṣẹlẹ̀ tí gbogbo Nàìjíríà tún gbọ́ náà rẹ̀ tún túlẹ̀ so ẹni tó kú ti ẹ̀ gbé I don't understand. ní ẹni tó kú ti ẹ̀ gbé ní ìlú Aríre mọ̀sí amọ̀kàṣìkà ẹni tó kú ti ẹ̀ gbé. wọ́n lọ. Pastor. ìlú Aríre mọ̀sí kí ni kí a ti wí amọ̀kàṣìkà. kí ni kí a ti wí pé èmi ó ṣàánú fún ẹni tèmi ó ṣàánú fún. That's a different philosophy entirely. I trust you. ó ti tán. different philosophy there. ó ti tán. It is not the philosophy about justice. ṣe. It's the philosophy about mercy. Mercy.
And you see, when we talk about philosophy of mercy, it's also based on merit. Pastor alẹ́rù ń bá àwọn èèyàn pé kíní gan wọ́n sáré lọ wo líìsì pé sáré doyin ò sí mbẹ̀ tó bá wà mẹ́kìn ẹ̀ sí. kò sí ní ta fẹ́ ṣe. kò sí ní ta ṣe náà. kò sí àtìtì lè sọ gan bóyá ti next year ò ní kàn. ṣe ká discuss ọ̀rọ̀ yìí. a discuss ẹ̀ o ṣùgbọ́n ẹja lọ ká dénú. Umrah December yà ṣàròtọ̀ iléeṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìnàjò umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh mọ́sálásí Amir Ibn Al-Has mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umrah dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo ibi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀ umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lówó umrah yìí ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àròmẹ́ta junction off Sango Ẹlẹ́yẹlé road Ìbàdàn telephone 0706 404 9730 iléeṣẹ́ Ganic ní umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o. ọ̀rọ̀ wa tí mo fẹ́ sọ fẹ́yìn tèmi bí Bísọ́lá ṣe wá mi wá sílé bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn rèé o tó sì ra àwọn oúnjẹ wá fún mi bá a ṣe ń tú àwọn ẹrù yẹn ló bá fa àwọn ohun mímu John Vent 3-in-1 chocolate jáde ó ládùn ó kì í pọ́n èròjà aṣaralóore kúnnú ẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ méjì èmi ni mo bẹ̀rẹ̀ sí ní pe aago ẹ o láti béèrè ibi tó ti rà torí mo nílò àti rà á kó pọ̀ fún ẹbí mi. tó o bá ti tún adùn aṣaralóore yìí wò lẹ́ẹ̀kan kò sí àní-àní mọ́ o John Vent 3-in-1 chocolate jẹ̀gbádùn adùn aṣaralóore. Umrah December yà ṣàròtọ̀ iléeṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìnàjò umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh mọ́sálásí Amir Ibn Al-Has mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umrah dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀ umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lówó umrah yìí ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àròmẹ́ta junction off Sango Ẹlẹ́yẹlé road Ìbàdàn telephone 0706 404 9730 iléeṣẹ́ Ganic ní umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o. ọ̀ya comrade ẹja ẹ máa ní pẹ́ńbẹ̀ ṣùgbọ́n ẹja àyàbẹ̀. Ọlọ́run aláàánú mátà yìí lè díẹ̀ o sẹ́rí tó fi lé ni o. tí Ìbàdàn ọmọ èèyàn ńlá ni eléyìí náà ọmọ èèyàn ńlá ni. ẹ máa ń sọ̀rọ̀ kan yìí pé ká farigun ká yẹ̀ sọ àkàlà. káwá dákànnà nǹkan bú ọmọ àti òró sí bóònù náà kì í ṣe sorí tọ̀bọ̀ ò ṣe. bàbá àwọn olóbìnrin pé àwọn list tán fà rẹ. What are the justifications? láti fi ṣe ẹjẹ gbogbo the social stratification àjùra wa lọ society o àbọ̀dọ̀ tanra wa o. pastor respect tí wọ́n bá fún mi kọ́ ni wọ́n máa fọmọ tó dúró yìí ó yàtọ̀ síra wọn o. the same thing náà dẹ̀ ni nínú òṣèlú àti nínú ayé. àwọn kan wà tó pé tán bá sọ̀rọ̀ pé nǹkan báyìí bẹ́ẹ̀ náà ni ó sọ bẹ́ẹ̀ kò sẹ́ni tí ó yẹ wọn lọ́wọ́ wò they are non-state actors wọ́n wà dáadáa ṣùgbọ́n perspective tí a fi wo ọ̀rọ̀ yìí láti gbé kínní ìjáde ni pé we are looking at egalitarian society where everything will sọ pé àti ilẹ̀ Eldorado where everything will be equal lè rí nínú ayé lè rí especially in this third bottom billion world náà pọ̀dọ̀ wá ń bì lè rí bẹ́ẹ̀ ìdí nu tó ṣe pé àwọn tí wọ́n advise Mr. President tí wọ́n lọ ṣe selection wá àwọn tán mọ̀ nípa òfin
àwọn tán jẹ́ ọ̀tọ̀kùlú àwọn ọ̀tọ̀kùlú ìlú yẹn àwọn ni wọ́n lọ kóra wọn jọ àwọn ni wọ́n yàn sí position láti lọ àwọn wo la máa fún ní presidential pardon àwọn yẹn náà kọrúkọ wa ẹ jẹ́ dákun in Nigeria àwọn nǹkan kan máa tẹ̀léra wọn number one who knows who àtẹ̀lé owó dẹ̀ tẹ̀lé mi sọ pé fún rẹ̀ ṣùgbọ́n fún àwọn tó lọ sí a ò lè sọ owó lé dọ́là we are living in a dollarized society dọ́là lè tẹ̀lé pé ẹjọ́ dákun ẹ bá ń yọ ọmọ mi sí ẹ ẹjọ́ bá mi ṣe báyìí ni màá ṣe ní area tá a délé ni ó ti dé area compromise I am going to do this for you you are going to do this for me transactional kìíní là ń lò life là ń lò lọ́wọ́ ní Nàìjíríà báyìí. transactional relationship. honestly transactional relationship. ìlà ń lò lọ́wọ́ báyìí máa fún ọ lélẹ̀ if you rub my back I rub yours too bá a ṣe ń lónu ṣùgbọ́n ká wo pé bóun ní ṣé bóyá kí society ṣe rí lélẹ̀ wàláhì kì í ṣe bẹ́ẹ̀ ibi tá a bára wa yìí bí gbadé banana republic ni. ṣé ìwà àfikún tó wà ń jọba gan-an wọ́n ti ń di ara masses jù. of course yes. wọ́n ṣe nǹkan míì àwọn kò ní reason to do it. mi mọ̀ bóyá ẹ mọ̀ wọ́n dẹ̀ ṣe anyhow. mi mọ̀ bóyá ẹ mọ̀ play chess tí ẹ bá gbé kíní ọpọ́n chess yẹn lọ́wọ́ àwa ni wọ́n gbé kíní ọpọ́n draft yẹn ẹ̀yin wa náà gbélé tán ti ń ta draft wọ́n mọ̀ pé kò sí ní ta ṣe irọ́ dẹ̀ ni tá a bá dìde lẹ́ẹ̀kan náà gbogbo tán ta ayò yẹn ó máa túká ni ṣùgbọ́n bá ṣe wá nù wọ́n ti rí i pé kò sí nǹkan tá a ṣe they now look at it from this way for example family tán ti pa yẹn ọkọ tí wọ́n pa yìí bó nínú wọn ṣe rí lẹ́nì lórí situation yìí náà àwọn wà nù ìbànújẹ́ ẹ̀yìn yọ ẹ̀tù ọmọ tí ń sílẹ̀ mo sọ̀rọ̀ kan ní àná níbi Osinachi tí wọ́n ogun tí máa yẹ tó gún ìyàwó ẹ̀ pa tí ìyàwó kú pẹ̀lú ọmọ bíi méje tí wọ́n mọ́kọ tọ́jú síbẹ̀ ẹni rísì tẹ́ fi tú eléyìí sílẹ̀ níbo ti bímọ sódà á lè lọ tọ́jú ọmọ rẹ̀ tó Osinachi ta ni ó tọ́jú ẹ̀ fún. ọmọ wo ló ń tọ́jú. kò tí ì yé mi o. so ẹni tí wọ́n jọ bímọ ti kú náà. ó ti kú. ẹgbẹ́ kọ́ ọmọ lọ sọ́fánẹ́jọ. that is it o ní àti ẹ̀mọ̀ pé láfíríkà bàbá ọmọ ló lọ́mọ wọn kọ́ ọmọ lọ fún ìyẹn ẹ ṣe bẹ́ẹ̀ ọkàn yìí. ok tí ìyá àti bàbá bá kú lọ́jọ́ yẹn ńkọ́. kí ló fẹ́ ṣé wọn ò ní sáyé wọn. so kò sí nǹkan kan míì ju wípé wọ́n kàn ra pálọ̀ bọ̀lù wọ́n ṣe ní nǹkan tó wù wọ́n pé ní tá a fẹ́ ṣe lélẹ̀ ìjọba dẹ̀gbọ́ ọkùnrin bẹ̀ tó míì gbogbo ọ̀tá tú sílẹ̀ èmi ò rí wọn bí àwọn tó ṣe pé nítumọ̀ èmi ò rí èmi ò rò bó nítumọ̀ èmi kàn rí i pé a kàn lo opportunity yẹn láti fi dá àwọn kan láre kí àwọn kan bá lè ráyé gbé at the expense of àwọn kan exactly nǹkan tó ṣe nu mi ò bú president o torí pé president ò mọ àwọn tán mú wá àwọn kan ni wọ́n serve as an adviser tí wọ́n lọ kọrúkọ àwọn tí wọ́n tú sílẹ̀ wá bàbá ó dẹ̀ buwọ́lù kó lè mọ gbogbo wọn tó wà ń bẹ̀ kò sí bó ṣe fẹ́ mọ̀ wọn ADC African Democratic Congress náà sọ̀rọ̀ lánàá pé nínú àwọn tó sún sílẹ̀ wọ́n ní drug barons ó wà nínú wọn ìlànà fi sọ̀rọ̀ pé drug trafficker drug baron láfi jọ ń yí nomenclature ń bí lánàá bọ́n nǹkan tí mo mọ̀ ní pé wọ́n náà drug barons sí pọ̀ bóyá àwọn release wọ́n tẹ̀ ló wà lórí exandu Bayo Nanuga wọ́n náà dẹ̀ kọ àwọn ẹ̀sẹ̀ tí wọ́n ṣẹ̀ síbẹ̀ èmi ò lérò yìí pé nínú àwọn tó tú sílẹ̀ àwọn kan lè kan sí because ara àwọn kan ti pé wọ́n ti ẹ̀ dáràn àtọ̀ ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ yàn náà ṣe wà lẹ́wọ̀n títí di ṣe until tábà tó ṣe kò ṣeé ṣe o. George Orwell ìwé méjì kan tó kọ tó bá mi lẹ́rù jù number one ó kọ Animal Farm number two ó kọ ìwé tó pè ní 1984 inú Animal Farm ló ti ní all animals are equal but some are more equal than the other. Ó wá going to Animal Farm he wrote a tragedy of a society tó jẹ́ pé they are exploitative and are criminally minded in the discharge of duties and justice. Nínú 1984 ó kọ̀rọ̀ nípa using logic against logic only to know and not to know to be conscious of complete truthfulness while making carefully constructed lies. So using logic against logic. I think we are in an environment where both 1984 and George Orwell Animal Farm is now staring us in the face when it comes to the level of injustice perpetuated within the corridors of power and the level of impunity and rascality that engulfed or that characterizes the corridors of power. Now, let me take it this way. Cherry, in a society where robbers are let loose, where drug barons are let loose, where murderers are let loose, it has become worse than a banana republic. It has become a chaotic environment, toxic environment,
it has become a criminally minded environment. And what do we see in a criminally minded environment? Only pé criminal activities máa fester sí, insurgency máa pọ̀ sí, financing of terrorism máa pọ̀ sí, killings unnecessary killing máa pọ̀ sí, and these people will escape because there is no justice. These people go scot free. Tí àwọn kan bá ń pa àwọn kan tán genocidal, tán pa àwọn kan tán gbalẹ̀ wọn tán gbogbo ẹ̀. What will happen tá máa pè ní pé a kàn máa pè ní just clash lásán ni, community clash la máa pè. Instead of calling it the name it is, how can Fulani X-men come to a village kan pààyàn Benue kan gbalẹ̀ wọn kan gbalẹ̀ wọn kẹ́ ẹ sọ pé just ordinary community clash lásán ni. So this is what is characterizing our society today. Now let me go to what the president did. Ifemi gave his defense. The president Lemama Bogbantowa. But I want to disagree with that because we have the DSS before Kepo pardon a lot of people will profile them. DSS will profile it. And are they worthy of being pardoned? Now, our crime come out till one purview federal government. Our cases come to state level only. Federal government only pardon and to pass through the state courts. No. You can only pardon people pass through the federal courts. Yes, exactly. So people pardon, they pass through the federal court. Yes. And I'm tell you, the court historically na fi pardon ọ̀pọ̀lọpọ̀ wọn tí ò sí under purview wọn tí ò tí ì bí wọn gbà tó ṣẹlẹ̀ gan. The issue of Abat Macaulay and co. Are you get what I'm saying? Now tó bá wọ́n tó pa ọkọ ẹ̀ yìí in both the state and the federal, who do you know ni o? And the masses, there are so many people ní Agodi. So many people in other prisons tó jẹ́ pé àjùlọ làwọn kan fi hàn wọ́n tó fi wà níbẹ̀ yes tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ wọn tí gbọ́ kéèsì ẹ̀ di ọ̀la tó fi wà níbẹ̀ and these people are not even released, they are not even looked after tó jẹ́ pé àwọn tó wá pa ọkọ wọn àwọn murderers àwọn drug barons àwọn lè wọ́n release. You are sending back into society criminals, and this is just an example of telling people pé o lè pa ọkọ anytime tó o bá ti mọ̀ èèyàn o lè waste life ọkọ ẹ o lè waste life anybody else. Ọkọ ìbọkọ nílé pa o lè waste life anybody else tó o bá ti mọ̀ èèyàn. Má tú sílẹ̀. That is what it means. So I think Nigeria should speak out. We have seen lawyers speaking out, and kò dẹ̀ burú fún president needs nothing more láti reverse ẹ̀. No sir. No. Kíni tó ṣe bárò ló ṣe rè sá. No. Magbo, you know how to know somebody who is purposeful in life, somebody who has strength, somebody who is just. Okay. Somebody who is just is somebody to make error, to the reverse it, to the give apology. It doesn't make you to be a weakling. It projects you as somebody with strength. Yeah, I agree. Are you getting what I'm saying? Saying sorry for what you did wrong is not saying you are weak. It's telling us how just you are. You see, we are looking at the moral aspect of these things. Morality is not justified. And what are we preaching? Every law, some of the law steps out of morality. Do not kill, do not be covetous. Out of morality. So where is the moral justification for releasing somebody who killed her husband? Moral justification that fẹ́ni tí ó dé gbé drug baron cocaine ló gbé tó fi débẹ̀. Kílẹ̀ message wo lè pass sí àwọn aráàlú? What message are you passing to us? Ibi tèmi ti sọ pé mi ìfẹ́ agree níbi kan tẹ́ sọ ni pé DSS wọ́n ti lọ profile àwọn people yẹn wọ́n ti wo ẹ̀ṣẹ̀ tánṣẹ́ o pé ẹ̀ṣẹ̀ tánṣẹ́ lélẹ̀ o wọ́n wá gbé wá ẹ mọ̀ gbàgbé pé committee yẹn ni wọ́n gbélé lọ́wọ́ o committee lè dàbàrú ẹ̀. Committee headed by Lateef Fagbemi. ó lè dábàá ẹ̀kọ́ minister of justice ó lè dàbàrú ẹ̀. ọ̀ndẹ̀ ló máa fún gọ́ọ̀mẹ̀ntì ní advice. the last minute tí wọ́n máa that is it. The buck stops on the table of the president. No. Listen to me Femi. Tẹ́ bá ń sọ ní Ọ̀yọ́ state lónìí ikú minister of justice minister of education ọ̀dà gbòòrò dá ìjọba Ṣèyí Mákindé lẹ̀ ẹ́ bà wí. The box stops tẹ́tàlẹ̀ ń dárúkọ. Ṣèyí Mákindé listen Fẹ́mi Ṣèyí Mákindé òun ló wà ní in charge schools tó yẹ kó fún wọn ní advice ẹja ṣe bí nígbà tó ń ṣe budget ministry kọ̀ọ̀kan do they budget to renovate these schools? Do they key into the agenda of government himself? You see, institutions under the government, what makes a government are the agency and the institution, a conglomerate of the agencies and the institutions that is within the confines of that government and don't make a government. Are you getting? But the buck stops on the table of the governor. Yes, Mariam Soda is among those pardoned by President Bola Ahmed Tinubu. She was convicted of killing her husband, Biliaminu Bello, and sentenced to death.
and sentenced to death in 2020 after spending 6 years and 8 months at the Suleja Medium Security Custodial Center. She received a full presidential pardon on October 9, 2025 as part of a broader clemency exercise for 175 convicts and former convicts. The pardon was recommended by the Presidential Advisory Committee on the Prerogative of Mercy, chaired by Attorney General of the Federation, Lateef Fagbemi, and was based on several factors, includes good conduct, such as good behaviours during her time in prison. Remorse had demonstrated remorse for the crime. Family plea her family's request for her release, citing the best interest of her 2 children. Rehabilitation, her commitment to being a model prisoner and embracing a new lifestyle. This decision has sparked mixed reactions, with some questioning the rationale behind freeing a convicted murderer while others remain on death row for similar offences. Bàbá ẹ̀dẹ́kun sà l'Abuja níjọ́ ni Fúlàní kan da ẹran lọ sínú ilé ẹnìkan ó wá fẹ́ yìnbọn pẹ̀lú ẹni ẹ̀ wá gba kínní ẹ̀ lọ́wọ́ ẹ̀ wá pa Fúlàní ẹ̀ bọ̀bọ̀ yẹn ń bẹ lẹ́wọ̀n sí kí ló tún wọ́n tú sílẹ̀. Self defence nìyẹn. Wọ́n ti mú lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ yẹn. Kọ́míkẹ́ Bàrọ́dá wọ́n ti mú lọ. Ṣé kájọ ṣeré làgòdì kẹ́ ẹ bá èèyàn márùn-ún sọ̀rọ̀ kéèyàn márùn yẹn sì represent èèyàn 50-50 náà tó wà lágòdì kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn tí wọ́n deserve pardon yìí tó yẹ pé táyé bá gbọ́ pé wọ́n tú wọn lẹ̀ inú wọn ó dùn wọ́n pọ̀ lé wọn káàkiri yàtọ̀ sáwọn tó ń fi lẹ̀ now kí ló ṣeé ṣe ẹ jẹ́ ká wò bọ́n ṣe fi Mariam sílẹ̀ ṣe mọ̀ pé téèyàn bá dáràn tí wọ́n bá tì mọ́lé kì í ṣètòrí òun nìkan náà fi tì mọ́lé ní táìmù yẹn torí irú ẹni tí yóò bá fẹ́ dárú ọ̀ràn bẹ́ẹ̀ kìnìyàn lè kó má bàa ṣẹlẹ̀. send the signal sí wọn. So bí Mariam ṣe jáde tí Ìbàdàn náà jò ní òun náà jáde Mariam náà nìsín ó jáde àwọn méjèèjì ọkọ wọn náà pa wọ́n ti fà wọ́n lẹ̀ àwọn òbí àwọn yẹn nìsín wọ́n ti pàdánù tiwọn kò sí tí n tó dájú ni pé lọ́jọ́ tán fi Mariam lẹ̀ jubilation ni ó máa ṣẹlẹ̀ nílé àwọn Mariam àwọn èèyàn máa sunkún tiwọn. nítorí ìṣẹ̀lẹ̀ ni pé nílé àwọn ti bí ìbànújẹ́ ni ó wà lọ́kàn wọn. ètò tí wọ́n dájú ni pé Mariam ò lè lóṣù kan Nàìjíríà. gbogbo ṣáà ti parí Mariam ò ti lọ lórí tọ̀yọ́ state náà nígbà yẹn náà òun náà lọ rí. now kí ẹ̀kọ́ wo ni ń kọ́ wa kí ló ṣeé ṣe kó tẹ̀yìn ẹ̀ yọ láwùjọ kí sì lọ̀rọ̀ tẹ́ bá àwọn ọkùnrin sọ. kan yára wọn brain ni o. ẹ ṣe rí sá ẹ ṣe rí prerogative right of mercy kò ní limitation. bẹ́ẹ̀ni it could be extended to. gbogbo wa láyé yìí wọ́n ní tọ́lọ́run bá sàmì ẹ̀ṣẹ̀. kò sẹ́ni tí ó dúró. kò sẹ́ni tó máa dúró. bẹ́ẹ̀ni. that's the fact. but you see everything in a society where we belong to kọ́mọ̀ jẹ́ pé I encourage so much of criminality. We have to look deep into it very well. ṣe èmi expect kan tó wọ́n ti dá sílẹ̀ káwọn family àwọn ọkùnrin yẹn náà sọ pé àwọn làwọn ní kí wọ́n túlẹ̀ àwọn family àwọn tó ń pa. ṣe ìyẹn ni ó fọwọ́ wọ́n ló yẹ. ṣe pé family tiwọn ìyẹn yẹn àwọn family àwọn tó ń pa iná wa sọ pé àwọn làwọn ní kan túlẹ̀ for the sake of. gbà tí mo ń kà ẹ fẹ́ gbọ́ bẹ̀ yẹn gbà tẹ́mi náà ń kà mo fẹ́ rí bẹ̀ yẹn pé family yẹn ti padà jọ sọ̀rọ̀ wọ́n kú jọ lọ́mọ náà ni láìpẹ́ torí ọmọ ni a jẹ́ pé family ti gbọ́dọ̀ wọ́n ti padà jọ sọ̀rọ̀ kò sí bẹ̀. ilẹ̀ Haúsá ni wọ́n ti gbà pé àmúwọ́ Ọlọ́run ni ìsọ̀rọ̀ Allah ni pé làwọn fi jọ but kò sí kílàsì yẹn bẹ́ẹ̀ kò sí family ọkọ ń bẹ̀ láti pé wọ́n tẹ ojú wọn mọ́lẹ̀. àwọn cases mi káwọn tó wà involved tó jẹ́ wọ́n sọ pé wàá ṣèjọ́ mọ́ state prosecution gan àwọn àkákò nǹkan táwọn yẹn bá sọ pé look let's nullify this thing àṣẹjọ́ mọ́ wọ́n dẹ̀ máa gbé jáde pé àwọn báyìí náírà wọn ò ṣẹjọ́ mọ́ kálẹ̀ wọn ò ṣe báyìí mọ́ kálẹ̀ káwọn kan ṣẹ̀tù ni o wọ́n wù wíjọ àti kúkú rí ijọ́ tó wà bíi akúkú ti rí pé ẹnìkan wà ní àwọn tó gbọ́ agbófinró tó ṣe ṣàkárá mọ́ bàbá kan ní challenge tí bàbá yẹn kú sẹ́nu steering
abẹ́ ti gbàgbé ni story kan báyìí tẹ́ pé ara àwọn agbófinró tó uniform ni tó gbá bàbá yẹn mú báyìí tó bọ̀ tí àwọn ẹni hospital lọ́mọ tí ń bọ̀ nǹkan kan ìgbà tí wọ́n lè bàbá yẹn kú ìgbà tí wọ́n wá family méjèèjì wá mo mọ̀ pé mo wà bí ń jọ yẹn tí family méjèèjì wá tí wọ́n dẹ̀ sọ pé ok àwọn ò bá wí but ọmọ yẹn gbọ́dọ̀ jìyà at the end of the day wọ́n bẹ̀bẹ̀ àwọn náà ra pósí náà ra nǹkan kan náà ṣe gbogbo kíní ẹyẹ ìkẹyìn tán ṣe gbogbo ẹ àwọn fámìlì méjèèjì inú wọn dẹ̀ wọ́n sì parí ẹ̀ àìmọye irú ẹ̀ tá ti settle ń bí because ó ní consent àwọn méjèèjì àwọn téèyàn wọn mú. bẹ́ẹ̀ ló ní consent victim nínú. very soon they will release Abdulrahman who killed his girlfriend in Ilorin too. okay but ẹ má gbàgbé kíní kan o we are in a society ṣẹ́gbọ́ where influence and affluence determines outcome of anything. ẹni tó bá ti léèyàn ní òkè tàbí tó léèyàn lókè wà ní opportunity láti escape a lot of justice wà ní opportunity láti exploit justice system. so to one's favour. bẹ́ẹ̀ni then tí bá ní di favour ẹ tí mo yẹ pé olóòkọ nìbàdàn fẹ́mi tí mo dẹ̀ fẹ́ jẹ nǹkan tí mo dẹ̀ pé olóòkọ. you have to dance to my tune. tí bá tú ọmọ ẹ lẹ tí mo yẹ pé wọn náà lè join mi. ṣé o understand mo lè tú ọmọ ẹ lẹ mo lè tú lẹ o. kí ni mò ń sọ lẹ́ẹ̀kan yí pé ọ̀rọ̀ tí mò ń sọ nù pé kí ni ká ti wí pé ṣùgbọ́n ẹni ká mọ́ lò. so wọ́n ní family ọkọ gan ti release a statement. okay. wọ́n ní family ọkọ ti release a statement tí wọ́n fi ń banújẹ́ lórí ọ̀rọ̀ yìí. wọ́n ti rán mi sí newsroom máa béèrè ẹja kùn bẹ́ẹ̀ ó tó gẹ́. gómìnà Ṣèyí Mákindé His Excellency Engineer Olúṣèyí Mákindé wọ́n ní ẹni máa lọ kó máa lọ ẹni máa lọ kó máa lọ o ẹgbẹ́ yìí ò lè dáwóró. wọ́n ní bí wọ́n ṣe ń jápa lọ́tún tí wọ́n ń jápa lọ́sì kò túrun kankan lára ẹgbẹ́ òṣèlú PDP. Reps PDP caucus raise alarm over plots to truncate national convention. àwọn tó tún wá jẹ́ PDP tán wà ní rep wọ́n ní ẹgbàá wọn o convention wọn fẹ́ wáyé o wọ́n fẹ́ bàjẹ́ o. wọ́n ní they seek National Judicial Commission's intervention. wọ́n ní kí National Judicial Commission kán dákun kán wọlé kán bá dá sí i. Ṣèyí Mákindé sì sọ pé ẹni tí ọ̀lọ́ kọ́ lọ àwọn ní ẹ mọ̀ lẹ́lọ náà ní dandan ẹ lè pe torí pé ẹ lọ kẹsì bẹgbẹ́ àwọn jẹ́. PDP ó dúró kàǹpé PDP power PDP power to the people PDP we dey kàǹpé. ọ́fíìsì pásítọ̀ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. pásítọ̀ èwo. pásítọ̀ ẹ̀yin ni àwa níjọ́ kan èmi àìkí alájà àpọ̀bá gbogbo àjọ jókòó pásítọ̀ wa làwọn ń lọlé ẹnìkan wá sọ̀rọ̀ mi mọ̀ bóyá pásítọ̀ lè rántí ọ̀rọ̀ pé ẹ wò ẹ mọ̀ lọ bẹ́ẹ̀ bá lọ ọlọ́run lọ ṣé ẹ rántí ọ̀rọ̀ yẹn good ẹ jẹ́ wọn máa lọ bí wọ́n bá lọ ọlọ́run lọ nu PDP ọlọ́run wà nu PDP ṣé gẹ̀tẹ̀ yìí tí mo rí ni wípé a ti dé stage realignment of forces àwọn kan mọ̀ fẹ́ gbẹ́lẹ̀ wọ́n mọ̀ lọ sínú ẹgbẹ́ mi gbogbo aládẹ̀mọ̀ pé ibi tí ṣúgà bá wà ibẹ̀ ni ìrà máa lọ lọ́wọ́lọ́wọ́ báyìí kì í dé bá nìkan yẹrí ó dé bá PDP kò mí ìpín túká o if we could have somebody like engineer Ṣèyí Mákindé governor senator Jackson Nurudeen Ìmọ́lẹ̀ Adémọ́lá Adélékè tán bá lè retain wípé àwọn ò ní kúrò ń bẹ̀ ẹ má gbàgbé o pé nígbà kan AD dáhóró president Bọ́lá Ahmed Tinubu àwọn nìkan náà dúró àtàwọn bàbá kọ̀ọ̀kan ni wọ́n jọ wà ń bẹ̀ o Jackson Nurudeen Adémọ́lá Adélékè àti engineer Olúṣèyí Mákindé àwọn méjì yẹn ti tó o bàbá igi ọwọ́ méjì kò sí tí ó lè pa o. ẹyin nu Ọlọ́run. báwo. ẹyin nu Ọlọ́run. àwọn méjì tó o. ẹyin nu Ọlọ́run. ìta kan nídìí ni pé ṣe pé kì í ṣe igi kan ní dágbóse ó ti di igi méjì tó fẹ́ dágbóse ní south west níbí nígbà tá a bá wò lọ tá a bọ̀ èrò tó ya wá o ṣúgà ò sí lọ́dọ̀ wọn mọ́ nìyẹn o ṣùgbọ́n ṣúgà ń bọ̀ tí ṣúgà bá dé gbogbo èèyàn ní ẹ̀tún wà ó kó yá ẹ̀tún jẹ́ àlọ́. ẹjọ́ ṣebí àwọn gómìnà PDP pọ̀ náà. no wọ́n ti lọ tán àwọn méjì tó ti lọ báyìí àtúmọ̀ tí ó tún lọ kó tó di November ìbá ti lọ dírí ìbá ti lọ lónìí dírí ń lọ bóyá jọ wẹ́ẹ̀sì ti dírí
ṣẹ̀gẹ́tẹ̀ sí ìbá tí sì ń lọ ìbá. wọn fọjọ́ ìnáwó kanjọ́ kan. bàbá ìwọ̀n fọjọ́ ìbá fòun lẹ́ o ó ní bó ṣe lọ tó bá ti wẹ̀yìn ń gbọ́dọ̀ rí àwọn tó wà ń pò kán mọ̀ tẹ̀lé wọn so gbogbo wọn tí a bá gbọ́ gbogbo Enugu ní lọ tí a bá gbọ́ Enugu gbogbo Enugu ní lọ. wọ́n lọ sí APC. wọ́n ti wà ń bẹ̀ ọ̀rẹ́ bá wọ́n ya káàdì lọ́wọ́ báyìí torí àárọ̀ ni wọ́n ní wọ́n ya káàdì. wọ́n sì àyà káàdì. wọ́n gbọ́dọ̀ ya káàdì báwọn sì nù bẹ̀rẹ̀ mọ́. wọn ò ní ìdíkọ́dà padà kò wúlò mọ́ ọkọ̀ wọn ló wà bẹ́ẹ̀ ẹ jẹ́ wọn ya bàbá náà ya tiwọn lọ́tà ẹ jẹ́ wọn ya. àwọn náà wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀ lẹ́yìn yẹn. ògbọ́n tó bá ya káàdì Ọbásanjọ́ ló fi jọ. ọdún bẹ́ẹ̀ ni tó bá ya káàdì PDP. ọlọ́mọṣẹ́ yẹn lọ́ máa le ẹ̀gẹ́ tẹ̀yìn ní bàbá tí wọ́n wò wájú nìyẹn. it's alright. àwọn ya dírí náà lọ. tí n bàbá lọ tí dírí lọ mélòó àwọn olókù. ṣé wọ́n ju bíi mẹ́rin lọ márùn lọ́mọ ni ẹ̀mú méjì àpàbí. púpọ̀ pàdé tó ń ṣe káàkiri àwọn yẹn náà mọ̀ wá ń bẹ̀. ṣé bẹ́ẹ̀ níjọ wọn wọ búùtù táwọn wo ẹ̀ríkẹ́ búùtù tọ̀dọ̀ mi ló yàtọ̀ tí kálukú wọ búùtù ṣe àpá sọ pé nínú mítì bó ṣe lọ tán ni àwọn kan wọ́n kúrò ń bẹ̀ náà wọ́n kúrò ń bẹ̀ eléyìí náà wọ́n tó ti lọ èyí tó tún ní oko wa lọ ẹ tí ò rí nǹkan kó náà yóò lọ báyìí ẹ tún wá mọ tó fọ́ ni before December àwọn kan tó lọ nínú ẹ gọ́fúnà yìí náà ni o tí gọ́fúnà bá dẹ̀ ti lọ bá làwọn ṣe rí o ti dé bá PDP ti two for now ẹ gbàgbé convention wáyé tí wọ́n bá rí convention yẹn ṣe wọ́n lè ríra wọn ṣàjọ lọ́jọ́ ọ̀la but for now oyin ti wọnú PDP oyin àwọn oyin kíní ni oyin àtàgbọ́n ó ti wọnú PDP báyìí tí èèyàn bá pẹ́ níbi tó nàró sí kọlọ̀bọ̀ lójú ó yọ. oyin ní ẹgbẹ́ PDP oyin ní. oyin yẹn yàtọ̀ o oyin tá a fi mú nǹkan nìyẹn oyin tí ń tà yẹn ló wọlé bẹ́ẹ̀ àtàgbọ́n ejò tí wọ́n wà nísàlẹ̀ ejò amúbidán ni ó le gan bàbá èyí gbọ́dọ̀ pẹ́ lórí fídíò. honourable suka. bá bí ẹgbẹ̀gbọ́n ọ̀bọ̀ bí kan ṣoṣo ọ̀gá bí ọjọ́ òbúkọ. ara ẹ lójú àrùn gbéraga ṣé ọ̀kan ṣoṣo àràbà kì í ṣe gbẹgbẹ̀rún ọ̀ṣọ́ṣọ́. sọdúnjọ ni ọmọ tó já bábà kan ṣoṣo kì í ṣe ẹgbẹ́ ìgbàrúngún ọmọ. àwùjọ rádaràdà. ọdúnjọ gan ti ilé ká ọdúnjọ gan ti gbàgbé jẹ sọ òun kò rántí bá ọdúnjọ ló ní iṣẹ́ lògùn sẹ́ ẹṣẹ́ṣẹ́ lògùn sẹ́. yahoo lògùn sẹ́. ẹ wọ́n sọ kí bẹ́ẹ̀ gbọ́ ọmọ tó lè wọ́n olórí wa lò ká. Now we look at the empirical facts and seeing is believing. ẹ má jẹ ìbọn pọ. àwọn ò dàrú wájú ni wọ́n dàrú wájú ni ẹ dákun. ṣé rí ntẹ̀yìn rí olómú ntẹ̀yìn ó sọ jáde àìrí kí n rí nǹkan wí o. tabadẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò fọ́n rí fún PDP o. ifá ọ̀pọ̀ rẹ̀. kò fọ́n rí fún wọn kò fọ́n rí fún wọn. and I'm just worried wípé kí ló dé tí trend yìí wá pọ̀ báyìí. tó wá pọ̀. nísìn tẹ́tún náà fẹ́ ṣe convention tí wọ́n tó fi mú gbogbo wọn pọ̀ tẹ́nu wọ́n tó fi kó tí wọ́n fi wo ọ̀nà way forward. àwọn méjèèjì wà nù committee convention. tó wọ́n jẹ́ pé time yìí òun làwọn ètò wọn kọ́ mọ̀ àtàwọn tó ní àwọn ń lọ àwọn tó kù ní ìsìn ojú bíi márùn-ún kankan lọ táwọn yẹn bá tún ti lọ. ẹ mọ̀ pé mo lè kọrin ábọ̀mù mi fẹ́ jáde. so àwọn yẹn tó kù ní ìsìn ojú bíi márùn-ún lọ but the point is there I want to support Femi. Yeah. You understand? torí Femi ẹ ṣàbòsí. no ṣàbòsí tààrà. ìṣàbòsí rè. ìwọ ti rí ní Femi ó tún I want to support Femi because there is always the beginning of a new beginning. Yes. n tí mo kàn rò ní wípé àwọn tí wọ́n fẹ́ jẹ president ní PDP. àwọn mélòó. ṣé tá ti signify by engineer Ṣèyí Mákindé ti signify. ètò. àti signify àwọn yẹn root for him. People are rooting for him. Goodluck Jonathan. They are rooting for Goodluck Jonathan. Peter Obi. They are rooting for them. Peter Obi. They are still rooting for them until make up mind one. Àti ìrẹ́ntẹ́ make up mind. Atiku Abubakar. No, is not even there. African Democratic Congress. ADC ni Atiku. But they are also rooting for Atiku. pé bóyá kan lọ mú wá. So most of the people who are rooting for ni. You understand? And there are some that are still silent on their ambition. But the acts, the way they behave, the way they talk, it show pé they are leaders. For example, the way engineer Ṣèyí Mákindé is talking, even in Abuja, when he was even saying pé tí anything bá ṣe ní convention, they should hold him responsible. It's showing leadership traits. You are a leader. You are a leader. You are a leader. You are Ṣèyí Mákindé. You are a leader.
honestly speaking. ìyá òfé mi bó ṣe ń wò mí. I give it to him because if you can come out and say, look, hold me responsible, it depicts of somebody who is purposeful and who knows what he wants and who is ready to articulate and to ensure all the plans and purposes are put in proper shape for a better execution during the convention. Pastor Malaika. Pastor Jago. 07041001887. Kí ló ṣẹlẹ̀? Mo ní Pastor Malaika. Èmi tó sá. Tí a bá ti ń gbé ìbò lọ gbé ìbò, mo ti mọ ibi tí wọ́n fẹ́ land sí mo Pastor Malaika. Land dáadáa. Land orí òkúta. Land orí òkúta. Ilé Ọlọ́run. Ibi tí a lè gbé magi sí. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà. Magi tún wù mí. Ẹ kú iṣẹ́ kú ètò orílẹ̀-èdè Nàìjíríà. Yes sir. Ọlọ́run Elédùmarè á máa ilé yín àti ọ̀nà yín á máa tún ṣe. Àmín àmín àmín. Ìfẹ́ tọ́lọ̀ fi so gbogbo yín pọ̀ tẹ́ wà ń bẹ̀ torí pé ẹni tó bá ń bomi rọgbọ lọ́gbà ó ń tún orílẹ̀-èdè yìí ṣe ni. Ṣé rí ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà yìí? Bàbá wa Awólọ́wọ̀ ti sọ sẹ́yìn. Ó ní tó bá tásìkò kan irọ́ tí gbogbo àwọn èèyàn fi ń bò wá lójú ajá. Bàbá wa Tinubu ṣe bí gbà kan lọ wà ní èdè ṣe bí gbà tí bẹ́ẹ̀ fẹ́ bàjẹ́ ṣe bó làwọn náà kúrò. Nísìnyí ìwà tó ń wù nígbà yẹn táwọn Afẹ́nifẹ́re fi kọ̀yìn sí wọn ṣe bó náà lọ bẹ̀rẹ̀ sí ní hù PDP báyìí. Àwọn ló ń kó èèyàn jọ nítorí pé ó lọ́lá onípò ó fẹ́ fi hàn wọ́n pé dandan 2027 yẹn kò sẹ́ni tí ó gbà. Wọ́n káwọn gbàgbé kọ́ má gbàgbé kan pé ilé ayé ò kìí ṣe tẹnìkan. Àfi àkọ́ àpò ònú ẹ̀yìn kan. Ṣùgbọ́n orúkọ táwọn tó ti wà lẹ́yìn sílẹ̀ òun ló ń jẹ o. A gbàgbé bàbá wọn náà lénìí nítorí pé kò gbàgbé ọmọ Yorùbá. Ṣùgbọ́n táwọn bá ń ṣe bọ́njẹ́ ní wá lára yìí ìnira tó kù sọ́wọ́ wọn àtọ́lọ́run. Tinubu ní ilé ẹkọ ònú PDP ni. Kò yé mi o. Freedom of association anybody lè kú. Adult kan náà tán mo di governors. Wike bá wọn sọ̀rọ̀ wọ́n dẹ̀ tẹ̀lé Wike. That's all. So let's face reality. No, kò force anybody. Whether directly or indirectly, we didn't see. Kò sí anybody nínú wọn tó sọ pé the president forced me. No, kò sí. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé àwọn ló wù. wọ́n ní sẹ́rẹ̀ẹ́rẹ́ ìjọba àpapọ̀. A typical Nigerian politician wọ́n á wá bíi tí ṣúgà wà tí wọ́n lọ dúró sí. Hello. Ẹ káàárọ̀ sà láti Abẹ́òkúta láti Ògùn state ni Mr. Ògúndélé. Akínyìn ẹṣẹ kú iṣẹ́ ọpọlọ ẹ̀rù tiẹ̀ ń bà wá pẹ̀lú ètò ẹ̀sọ́ àwọn tó pa ọkọ àti ìyàwó yẹn nígbà tí olówó ṣe báyẹn tí mẹ̀kúnnù bá ṣe bẹ́ẹ̀ tí bó máa kú sọ̀hún ni kò sí ìdájọ́ òdodo mọ́ Ọlọ́run kó ṣàánú wa o aláàjì Ọlọ́run á máa gbé ilékè o Ọlọ́run á fi borí ọ̀tá o. Àmín àmín. Ẹ sọ̀rọ̀ kan ní bí lálẹ́ àná pé dọ̀rọ̀ mi ṣe alábàárò mi bàbá tẹ ẹ bá sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn ẹ̀rù tiẹ̀ bà mí ẹ̀rù gbà mí torí bẹ́ẹ̀ ṣe rẹ́rìn èmi náà rẹ́rìn ni wàláì ohun tí bàbá yẹn sọ ẹ̀rù ilé ayé yìí ó ba lú ẹ̀ pápá aláàjì Ọlọ́run á máa fún yín ṣe o. Àmín sà. Gbogbo ọ̀nà yín ire ló máa já sí láyé yìí. Àmín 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 àmín. Ẹ jẹ́ àgbẹ̀yọ̀ kẹ́ni ká máa lọ. Hello. Ẹ ti wọlé. Ẹ káàárọ̀ mà. Mo kí ìyá ọ̀sán wà lórúkọ mi láti dàn. Mo kí olórí ọmọọba fún gbogbo Ìbàdàn lábàtàn. Yes sir. Wow. Ṣe rí nípa tí obìnrin tí wọ́n fún ní presidential pardon yẹn o ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Yes, ní tí mo fẹ́ think pé wọ́n máa ṣe ni pé wọ́n máa convert life imprisonment. Tó wọ́n yẹn ló bá ṣe ni mo bá fẹ́ dá ju wípé ẹ wá free ẹ̀ ó lose and half years ní
nínú ẹ̀wọ̀n ẹ̀dẹ̀ fún Oriyomi Hamzat tẹ́lẹ̀ tó kọ ìtọ́ni because olóòtú omi kápá èèyàn kí ni kọ́ ní pálí sílẹ̀. nẹ́tíwọ́ọ̀kì yẹn ò ṣe dáadáa wọ́n sì sọ ọ̀rọ̀ Oriyomi náà wọ́n sì dá apá gidi. Alhaji ọ̀sá. ìtẹ́mi lérò pé kó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run mú yẹn kó nípò tálákà ò lọ́jọ́ iwájú Nàìjíríà. ẹ dágbére. Ọlọ́run mú yẹn kó tálákà ò lọ́jọ́ iwájú. bàbá yóò jìyà kú ni wọ́n tún wá nà wọ́n tún nà nù sáré. téèyàn bá ti ta ni ó nà. àwọn olówó tún lù ú. kí sọlọ́wọ́ wọ́n jọ wá sáré kan. wọ́n tún lù ó wọ́n máa lù yẹn wọ́n tún lù yẹn bẹ́ẹ̀ o. kéèyàn kó òǹkó tálákà. Nigerian constitution recognize tálákà àfọlówó. May the Lord remake this nation. bá a ṣe ń bá a lọ yìí New Breed di 2009 ó ní àdúróbìnrin ó padà contest election. àwọn mélòó ló ń contest ní tí ó ṣe drug barrel. ẹ mọ yahoo kan ẹ sọ wá ẹ mọ yahoo kan sọnà bẹlẹ gbà bẹ́ẹ̀ wà lọ báyìí ẹ mọ yahoo ni. eléyìí lè mú ẹ lọ́dọ̀ wọn. ẹ gbà èyí dásí ọsàn àwọn ọmọ ilé. ẹ bá kí wọn lọ́sùn state house of assembly ẹ dágbére. wọ́n ní kẹ́ dágbére ẹ̀yin wà lẹ́yìn lẹ́kọ̀ọ́ dágbére ẹ̀yin lẹ́kọ̀ọ́ dágbére. gómìnà Adeleke lọ́sùn state wọ́n dé láti ìlú òyìnbó lọ́jọ́ Sunday. That's good. àárọ̀ àná kùtùkùtù ìtẹ́tàn kọ́kọ́ ṣe Akínlàlú wọn kọ́kọ́ lọ. Excellent for my governor. Akínlàlú wọn lọ bẹ́ẹ̀ gbogbo àwọn tẹ́ pa àwọn èèyàn wọn ni wọ́n lọ gbogbo tẹ́ pa àwọn èèyàn sínú ìpínlẹ̀ wọn wọ́n sì fọwọ́ gbáyà pé ìdájọ́ òdodo yóò ṣẹlẹ̀ gbogbo àwọn tó lọ́wọ́ sí pátápátá àwọn wọn à ní bọ́ńbẹ̀ ìjọba ò ní daṣọ́bò wọn rárá. That is it. So àwọn Akínlàlú wọn wá ní ká dúpẹ́ lọ́wọ́ yín o lórí ètò Sókànwá àtàgídìgbò wọn á ní ká bí wọ́n ṣe láwọn ó ṣèdájọ́ òdodo náà ní ká máa mọ́nítọ̀ ẹ̀. I am proud to be an indigene of Osun State. Inú mi dùn gan. Senator Jackson. Permanently to Osun State. ẹ lọ wúlé mi ẹ kó táyà sí lẹ́sẹ̀ kẹ́ wú ṣé bí ó kọ́ mi lẹ́ni kí n dá. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi. Ṣẹ́gun Ògúnbàyí ni mo jẹ́. Yeah, Alhaji Oriyomi, believe me, your laughter on Alabaromi yesterday night is monumental. Thank you. Oriyomi Hamzat lórúkọ mi. Ẹ ṣeun. It's 11 a.m.